Praise the Lord. Praise the Lord. Alààyè ọkàn, praise the Lord. Praise the living Jesus. Ẹ jẹ́ ká dìde nígbà tí a ń lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó tún kà wá yẹ tí ó dá wa sí láti jẹ́ alààyè ọkàn nírọ̀lẹ́ yìí. Ọlọ́run tí kò jẹ́ kí ẹnikẹ́ni ó yọ sọnù. Ọlọ́run tí ò jẹ́ ká wá síbi láti wá sin òkú ẹnikẹ́ni. Ẹ jẹ́ ká dìde láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Let's rise to thank this God. Mo fẹ́ kí àwa tá a wà lẹ́gbẹ̀ẹ́ bí a máa jó wá bá mọ́mì peace níbí. We'll come to dance with Mommy Peace. Tá a bá bá wọn níbẹ̀, When we meet ẹ her jẹ́ á gba there, nǹkan lọ́wọ́ wọn. let's collect something from Ṣùgbọ́n tá a her. bá ti bá wọn níbẹ̀, Once you don't meet her there, táwọn bá bá wa lọ́dọ̀ tiwa, if she a came jẹ́ to pé meet wọ́n gba us, tọ̀dọ̀ wa she has nìyẹn. come to receive from Èmi us. kò lè ṣe é kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe é kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe Àwa náà jẹ́ àlàyé, ẹ jẹ́ ká jẹ́ ní Ọlọ́run yẹn. Tó bá ṣe pé lóòótọ́ a nídìí láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Truly, we of course thank him. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Ìní mo jẹ́ yóná tí ò ní Jésù lógo. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Àlànú mi ló jẹ́ alátìlẹ́yìn mi ni. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Ẹ̀yin Olúwa. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kí n má fọpẹ́ fún Jésù. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Àlànú mi ló jẹ́ alátìlẹ́yìn mi o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ẹ jẹ́ á jẹ́rìí Ọlọ́run Èmi yẹn. kò lè ṣe kémi má yin Olúwa o. Ó dára sí mi. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ẹ bá mi gbé bàbá ga. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Ẹ bá mi gbé bàbá ga. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Ẹ bá mi gbé bàbá ga. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Ó kú nítorí mi. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Ẹ gbéga ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ gbéga ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà. Ẹ bá mi gbéga. Òun ló sọ fún mi dẹ̀rín. Ẹ bá mi gbéga o. Ẹ gbéga. Ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló ṣẹ́gun mi tẹ̀rí, ẹ bá mi gbéga o. Ìjọ ọpẹ́ rẹ̀ dà. Ìjọ ọpẹ́ mi rèé. Mo fẹ́ wo iye àwa tá a níjó ọpẹ́ lẹ́sẹ̀ ni o.
ò tiẹ̀ gbọ́ àtẹ́wọ́ yẹn rárá. àtẹ́wọ́ pẹ́ rẹ̀ dá. àtẹ́wọ́ pẹ́ mi rèé. Káre bá mi, káre bá mi o, káre bá mi, ẹ kú iṣẹ́ o. Káre bá mi, káre bá mi o, káre bá mi, ẹ kú iṣẹ́ o. Káre bá mi, káre bá mi o, káre bá mi, bàbá ẹ kú iṣẹ́ o. Káre bá mi, káre bá mi o, káre bá mi, ẹ kú iṣẹ́ o. káre bá mi, káre bá mi o, bá mi, ẹ kú iṣẹ́ o. Káre bá mi, ẹ jẹ́ ká gbóṣùbà fún Ọlọ́run yẹn. Ká dá òkú bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run tó dá wa sí. Ọlọ́run tó tún kà wá yẹ. Káre bá mi, káre bàbá mi, káre bá mi, bàbá ẹ kú iṣẹ́ o. káre bá mi, Káre bá mi o, káre bá mi, ẹ kú iṣẹ́ o. káre bá mi, káre bá mi o, káre bá mi, ẹ kú iṣẹ́ o. Káre bá mi, bá mi o. lórí ayé wa, Káre bá mi, ẹ kú iṣẹ́ o. lórí ilé wa, Káre bá mi, bá mi o. Káre bá mi, ẹ kú iṣẹ́ o. Káre bá mi, bá mi o. Káre bá mi, ẹ kú iṣẹ́ o. Amen. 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 Ẹ jẹ́ ká lọ láti gbàdúrà. Mo fẹ́ ká gbóhùn ọpẹ́ sí I want Ọlọ́run. us to lift up our Ká voice of dúpẹ́ lọ́wọ́ praise. Ọlọ́run fún gbogbo oore tó ti We should ṣe thank fún wa. God for all the goodness He has done for us. Iye oore tí a bá mọ̀ pé Ọlọ́run ṣe fún wa. The goodness we Mo think fẹ́ God ká has máa done kà fún for Ọlọ́run us. ní kọ̀ọ̀kan. Let's be numbering Mo it dúpẹ́ unto lórí ọkọ God. tó fún mi. I thank Him Mo over the dúpẹ́ lórí ọmọ husband. tó fún mi. I thank you over Mo the dúpẹ́ torí children. pé o dá mi I sí. thank you because you Mo kept me dúpẹ́ torí alive. pé o kà mí I yẹ. thank you because you Mo count dúpẹ́ me torí worthy. pé o ń pèsè I fún mi. thank you because you are Gbogbo oore providing tí for Ọlọ́run me. bá ṣe fún wa. In all Mo fẹ́ ways, ká bẹ̀rẹ̀ sí what dúpẹ́ God has lọ́wọ́ done rẹ̀. for us, you Mo should fẹ́ wẹ thank ẹni tí ó Him. kọ́kọ́ parí ọpẹ́ I tiẹ̀. want to see Káwo those bí that tí will Ọlọ́run finish ṣe lóore dé. the goodness first. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ṣe wá lóore When tó God pọ̀, has done good things to a jẹ́ us, kí ọ̀nà ọpẹ́ wa pọ̀ it lọ́dọ̀ means we have Ọlọ́run so yẹn. many ways to thank Àdúrà Him. lórúkọ Prayer in the Jésù. name of Jesus. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Jésù ẹ ṣeun lórí ayé mi. Ẹ ṣé lórí ilé mi. Ẹ ṣeun fún ààbò yín. Ẹ ṣé torí pé ẹ pa wá mọ́. Ẹ jẹ́ kẹ́nikẹ́ni ó dòkú. Ẹ jẹ́ kẹ́nikẹ́ni ó ṣàìsàn. Mo dúpẹ́ lórí ọkọ tó fún mi. Ẹ ṣeun lórí ọmọ mi. Ẹ ṣeun lórí ilé àti ọ̀nà mi gbogbo. Ẹ ṣé nítorí pé ẹ jẹ́ n rógun adigunjalè. Ẹ ṣé nítorí pé ẹ jẹ́ kí n rógun accident. Bó ṣe òkó kéré tí ẹ̀jẹ̀ ó ya ilé mi. Ẹ jẹ́ káyé ó kí mi kú ìrọ́jú. Ẹ jẹ́ kí wọ́n fi oúnjẹ ọ̀fọ̀, ẹ jẹ́ kí wọ́n fi bọ́ mi. Ẹ ṣeun Jésù torí pé ẹ pèsè fún mi. Ẹ̀yin lẹ̀ jẹ́ ń tọrọ jẹ, ẹ jẹ́ ń di aláìní. Ẹ jẹ́ ń dẹni tó ń gbégbá bárà kó tó jẹun. Olúwa ẹ ṣeun fún ìlera pípé tí ẹ fi fún mi. Ẹ jẹ́ kí n máa jẹ oúnjẹ náà nínú ìdùbúlẹ̀ àìsàn. Ẹ jẹ́ kí n ní nọ́mbà ní hospital. Ayérayé ẹ ṣé nítorí pé ẹ dá mi sí. Ẹ ṣé nítorí pé ẹ fi àlàáfíà pípé fún mi. Ẹ ṣé nítorí pé àlàáfíà mi ẹ jẹ́ kó di ìdíyelé. Ẹ jẹ́ kí n máa sanwó oxygen ní hospital. Ẹ jẹ́ kí n mọ iye tó ń ta ẹ̀jẹ̀. Ẹ jẹ́ kí n mọ iye tó ń gbomi. Ayérayé ẹ ṣeun. Lórí ayé mi mo dúpẹ́. Lórí ilé mi mo yìn lógo. Ẹ ṣeun Jésù. Ní gbogbo ọ̀nà tẹ́ ẹ gbà dára sí mi. Ẹ ṣeun lórí lílọ bíbọ̀ mi. Ẹ ṣe nítorí pé ń pa àsìlọ àti àbọ̀ mi mọ́. Àìlérí yín pé kìkì ojú wa láfi máa rí. Tá a máa fi wèrè àbúburú pé kò ní súnmọ́ ilé wa. Ẹ ṣe nítorí pé ó wá sí ìmúṣẹ lórí mi. Ẹ ṣe nítorí pé ẹ jẹ́ ń ṣaláìní. Torí pé àwọn kìnìún lẹ ní wọ́n máa ṣaláìní. Tí ebi á sì máa pa wọ́n. Ẹni àwọn tó fẹ́ Olúwa wọn ò ní ṣaláìní ohun tó dára. Mo dúpẹ́ sọ pé mi ò ṣaláìní ohun tó dára. Ẹ ṣe nítorí pé ẹ ń fi ohun tó yẹ mí fún mi ní àkókò tó yẹ. Ẹ jẹ́ kó jù kẹ́ tó ṣe é. Ayérayé ẹ ṣe nítorí pé ẹ jẹ́ káṣírí ó tú kẹ́ tó bò. Ayérayé ẹ ṣeun. Olúwa ẹ ṣeun. Ọlọ́run ìgbàlà wa gbé yín ga. A mọ rírì oore yín. Olúwa mi gẹ́gẹ́ bí ẹnìkan mo sọ pé ẹ ṣeun. Èmi gẹ́gẹ́ bí ẹni tó mórè mo sọ pé ẹ ṣeun. Nírọ̀lẹ́ yìí ẹ ṣé. Mo wo wájú mo wo ẹ̀yìn. Mo wo ọ̀tún mo wo òsì. Mo rí i pé ọpẹ́ ló yí mi ká. Olúwa mo gbé igbá ọpẹ́ mi wá.
ọpẹ́ mi jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Ayérayé ẹ ṣé o, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ẹ ń pa àlọ́ àti àbọ̀ mi mọ́ nítorí pé sọ pé ẹ̀yin ó máa pa ìwọlé àti ìjáde wa mọ́. Ẹ ní ìwọlé àti ìjáde ìbùkún ni yóò já sí. Ẹ ṣé nítorí pé ẹ ń bùkún fún mi ní gbogbo ọ̀nà. Ẹ ṣé nítorí pé ẹ jẹ́ kí èṣù ẹ jẹ́ kó yayọ̀ ìṣẹ́gun lórí mi. Ẹ̀já yóò béèrè pé Ọlọ́run mi dà. Olúwa ẹ ṣeun, Jésù ẹ ṣeun. Ẹ ṣé nítorí pé ẹ̀jẹ̀ ń fi mí bú ìjọ yìí. Ẹ̀jẹ̀ kan sọ pé ṣe bó ń lọ sí Christ Days Communion. Ayérayé ẹ ṣé o, Jésù ẹ ṣeun, Jésù ẹ ṣeun. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn tó ń dára sí wa ní gbogbo ọ̀nà. Ọlọ́run tó ń fún wa lẹ́rìí. Ọlọ́run tó ṣe àwa gangan ní ẹ̀rí fún aláìgbàgbọ́ láti rí pé Ọlọ́run dára. Ẹ jẹ́ ká dá gbogbo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Let's return our glory back to God. Ká sọ pé Jésù ẹ ṣé o. Jesus, thank you. Ẹ jẹ́ sọ pé Jésù ẹ Let's say, ṣé o. Jesus, thank you. Jésù ẹ ṣé o. Jesus, thank you. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìjọ tí a wà Let's thank nínú God ẹ̀. over the church we have. Torí pé àdúrà wa ń gbà níbí. Because our prayer is being answered Ẹ jẹ́ here. ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe wá ní ọ̀kan Let's lára àwọn thank ọmọ God ìjọ that yìí. make us one as a member in this Ẹ church. jẹ́ ká dúpẹ́ nítorí pé ó mú wa jẹ àǹfààní Let's àti thank orí Him ọ̀fẹ́ because tó wà He gives nínú us the ìjọ yìí. benefits and the grace of this church. Ẹ jẹ́ ká dúpẹ́ Ọlọ́run torí pé a ò ní ìdí láti gbé ilẹ̀kùn Let's rẹ̀ thank tì. Him because He does not have any cause to shut the door Torí of pé the ọmọ church. ìjọ kankan ò dòkú. Because none of the church member is dead. Ẹni tí Ọlọ́run fi àkóso ìjọ yìí lé lọ́wọ́ The náà. head of this A ò church. nídìí láti bá wọn We do not have sunkún. any cause to mourn with Ẹ jẹ́ Him. ká dúpẹ́ lọ́wọ́ Let's Ọlọ́run. thank this God. Ọlọ́run tó wò wá sàn bá God àtìlẹ̀ that kò ní heals àìsàn. us when we are healed. Torí pé ká tó gbọ́ pé ẹnikẹ́ni ṣàìsàn nínú ìjọ yìí, Before Ọlọ́run ti we pàṣẹ hear ìwòsàn. anyone that is sick, God has perfect healing. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run yẹn Let's ga. leave that God. Jésù ẹ ṣeun. Jesus, thank you. Jésù ẹ ṣeun. Jesus, thank you. Jésù ẹ ṣeun. Jesus, thank you. Fún oore yín ẹ For your ṣeun. grace, thank you. Fún oore ọ̀fẹ́ ẹ ṣé. For your grace, thank Fún you. ìfẹ́ yín ẹ For your ṣeun. love, thank you. Fún àánú yín For your Olúwa ẹ ṣeun. mercy, Lord, thank you. Jésù ẹ ṣeun. Jesus, thank you. Jésù ẹ ṣeun. Jesus, thank you. Jésù ẹ ṣeun. Jesus, thank Lórí you. ọmọ wẹrẹ ẹ Over the ṣeun. children, thank you. Lórí àgbàlagbà ẹ Over the ṣeun. elders, thank Lórí you. ọkùnrin agbé yín ga. Over male, thank you. Lórí obìnrin asọpẹ́ ẹ Over ṣé. women, we say thank you. Olúwa ẹ ṣeun. Lord, thank Lórí you. unit kọ̀ọ̀kan agbé yín Over ga. every unit, we lift you high. Olúwa ẹ ṣé o. Lord, thank you. Jésù ẹ ṣeun. Jesus, thank you. Jésù ẹ ṣeun. Jesus, thank you. Jésù ẹ ṣeun. Jesus, thank Ilẹ̀ you. ìyá ní ilẹ̀ sìnkú We nínú do not ìjọ have yìí. graveyards. Jésù àsọpẹ́ ẹ ṣé. Lord, we say thank you. Agbé yín ga We Ọlọ́run. lift you high, God. Ọlọ́run tó ń pa májẹ̀mú God mọ́. that kept covenant. Ọlọ́run tí kì í yẹ God ìlérí. does not leave Olúwa ẹ covenant. ṣeun. Lord, thank you. Jésù ẹ ṣeun. Jesus, thank you. Jésù ẹ ṣeun. Jesus, thank you. Agbé yín ga We Ọlọ́run. lift you high, Lord. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus Christ's name, Ní our orúkọ Lord. Jésù. Amen. Bàbá wa àti Ọlọ́run wa gbé yín ga. Àmú ọkàn pẹ́ wa wá. Àsọpẹ́ ẹ ṣeun. Àwo gbogbo ayé wa láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. A rí i pé ẹ̀yin ni. Tí kì í bá ṣe ẹ̀yin, kò sẹ́ni tó tún lè jẹ́ ẹ̀. Ṣùgbọ́n a gbé yín ga torí pé ẹ dára sí wa. Jésù gba ọpẹ́ wa. Amen. Jésù gba ìyìn wa. Amen. A gbé yín ga torí pé tún mú wa wá bí ní ìrọ̀lẹ́ yìí ní àlàyé ọkàn. Adúpẹ́ nítorí pé ẹnikẹ́ni ò dòkú. Adúpẹ́ nítorí pé ẹnikẹ́ni ò di aláàbọ̀ ara. Olúwa sọ pé ẹ ṣeun. Jésù gba ọpẹ́ wa. Àmín Jésù. À ń lọ nínú ọ̀rọ̀ kékeré tí Ọlọ́run fẹ́ bá wa sọ. A gbàdúrà pé kí ẹ̀mí ó darapọ̀ mọ́ ọ. Amen. Kẹ́ jẹ́ kó ní irúgbìn rere nínú ayé wa. Amen. Kẹ́ jẹ́ kó so èso rere. Amen. Kẹ́ jẹ́ kó tanná.
Amen. kẹ́ jẹ́ kó ṣe ayé wa lóore. Amen. Adúpẹ́ sórí pé ẹ̀yin Thank you, Ọlọ́run wa. Jesus. Adá ògo padà sí ọ̀dọ̀ yín. Thank you, Lord. Father, we declare this service unto you, Lord. We pray that you take charge in the name of Jesus. Amen. Every spirit that may want to hinder your flow, Lord, Daddy will put them in bondage. Amen. Let them be bound in the name of Jesus. Amen. At the end of today's meeting, your name alone will be glorified. Amen. In Jesus' mighty name, we have prayed. Amen. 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 Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Let's have our seat. Ní àkọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè Firstly, I want to thank the Fún Almighty oore God ọ̀fẹ́ for the grace àti àǹfààní tí mo rí and the privilege láti dúró lórí pẹpẹ mímọ́ to yìí. stand on this holy altar. Mo dá ògo padà sí ọ̀dọ̀ I Ọlọ́run return all glory back to God èyí tó kà mí yẹ. that counts me worthy. Ògo fún Jésù. Glory be to Jesus. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Likewise, I Ọlọ́run thank the minister of èyí tí God Ọlọ́run gbé kalẹ̀ that sórí God òkè has yìí. placed on this mountain. Mo dúpẹ́ fún orí I ọ̀fẹ́ thank for the grace lọ of bàbá wa nínú Olúwa my Father in the Lord tí wọn ò sí níbí fún that ìdí is not pàtàkì. here for one good reason. Mo dúpẹ́ nítorí pé I thank because mo ní orí ọ̀fẹ́ I have the grace láti dúró to stand ní iwájú ẹ̀yin ènìyàn Ọlọ́run. in the sight of the people of Mo God. dúpẹ́ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa I náà tí a thank fi ilé àti every one ọ̀nà of wa us that sílẹ̀ left our homes and ways láti jẹ́ kí ìpàdé yìí ó ṣeé ṣe. to make this Ẹ jẹ́ ká program to pàtẹ́wọ́ come fún to pass. Ọlọ́run. Let's clap for God. À ń lọ sínú gẹ́gẹ́ bá a ṣe mọ̀ As we láti know, àwọn Wednesdays díẹ̀ sẹ́yìn for few past Wednesdays, wọ́n ń kọ́ wa nípa ẹ̀mí we mímọ́. have been taught about Holy Spirit. Wọ́n sọ fún wa ta ni We ẹ̀mí were mímọ́ taught who jẹ́. is Holy Spirit. Báwo ni a ṣe lè rí ẹ̀mí mímọ́? How can we see the Holy Kí ni ẹ̀mí Spirit? mímọ́ fẹ́? What does the Holy Kí Spirit ni ohun want? tí ò fẹ́? What does it dislike? Wọ́n ń gbé yẹ̀wò fún wa ní ìpele They are nípele. giving us step by step. A ti kọ́ nípa ta ni ẹ̀mí mímọ́. We have learned about who is the Holy Spirit. So wọ́n ti sọ fún wa kí ni àwọn ohun tí ó lè hinder ẹ̀mí mímọ́. What can hinder Láti the má bá wa Holy Spirit not to stay with So us? lónìí, Today, Mo fẹ́ sọ fún wa I want to díẹ̀ tell us little nípa àwọn ohun tí about tó lè tún hinder ẹ̀mí mímọ́ láti má wọlé tàbí That's láti má dúró. that can hinder the Sínú Holy ayé wa. Spirit to stay in our life. Tó bá wọlé, If he enter, àwọn nǹkan yìí lè lé síta. these things can send him Tí ò out. bá sì wọlé, If he did not, àwọn nǹkan yìí lè di lọ́nà those things can hinder láti him má wọlé. not to enter. So àkòrí kékeré tí mo mú wá This lábẹ́ short topic I àkòrí bring gbòòrò tí ṣe ẹ̀mí mímọ́. under the broad topic Holy Spirit Òun ni mo pè ní is ẹran called ara flesh àti ẹ̀mí. and spirit. Ẹran ara Flesh àti ẹ̀mí. and spirit. Ẹran ara Flesh àti ẹ̀mí. and spirit. A rí i pé ẹ̀mí mímọ́ jẹ́ ẹ̀mí olùfẹ́. Holy Spirit is Ó a jẹ́ ẹ̀mí beloved mímọ́ tó ní spirit. ìfẹ́. Is a spirit that Ó is jẹ́ ẹ̀mí loved, tó ní sùúrù. that is patient. Wọ́n ti sọ fún wa àwọn We have àbùdá been ẹ̀mí told the mímọ́. characteristics of Holy Ìránṣẹ́ Spirit. Ọlọ́run ti sọ fún wa sẹ́yìn. Taught Àwọn before àbùdá. the Àwọn tí a lè characteristics. fi mọ̀ pé no ẹ̀mí mímọ́ What lélẹ̀. can make us to know that this is the Holy Spirit? Wọ́n sọ fún wa pé ó jẹ́ ẹ̀mí tó nífẹ̀ẹ́. That is a spirit Ó that ní is that sùúrù. love, is patient. Ó jẹ́ ẹ̀mí tí ì ṣe ẹ̀mí ìdàrúdàpọ̀. That is not a mixed up Ó spirit. jẹ́ ẹ̀mí tí ì jálẹ̀kùn wọlé. Spirit that is not break Ó doors jẹ́ ẹ̀mí for tá a gbọ́dọ̀ entry. invite fúnra That we wa should invite him láti wọnú himself to enter ayé wa. into our life. So àwọn characteristics ẹ̀mí mímọ́ lélẹ̀. This is the characteristics. Nígbà tí tí a bá gbọ́ nípa ẹ̀mí mímọ́, Once we heard about the Holy Spirit, ọ̀pọ̀lọpọ̀ wa tí ìbá ṣe gbogbo wa, most of us, if not a ó ní all, ìpòǹgbẹ we fún have ẹ̀mí mímọ́. thirst for the Holy Spirit. Kò sí tá a bá gbọ́ nípa ẹ̀mí mímọ́, If we heard about the Holy gbogbo Spirit, aláwù pé èmi náà fẹ́ ẹ̀mí that mímọ́. wants Holy A Spirit. bá gbọ́ nípa iṣẹ́ tí ẹ̀mí If mímọ́ ń we ṣe, heard about the work of Tí the ó Holy ń kọ́ni ní Spirit, gbogbo that He gbogbo. teach all things. ó ń sọ fún wa ohun tí a ó ṣe. He told us Ó what jẹ́ we ẹ̀mí tí do. ó máa ń sọ ohun tí ó ń ṣẹlẹ̀ The Spirit that láwọn will mọ̀. tell what Ó tún jẹ́ ẹ̀mí tí ó Exactly. sọ ohun tí ó ṣẹlẹ̀ ní the ọjọ́ Spirit ọ̀la that will fún tell wa. you what is in the future Ó jẹ́ ohun tó wuni. is what you Ó want, jẹ́ ohun tí ọkàn wa pòǹgbẹ. what our hearts láti thirst ní. for to have. Ṣùgbọ́n a kọ̀, But we refuse ọ̀pọ̀ ìgbà. in most a times. máa ń kọ̀ láti kíyèsí ohun We refuse kékeré. to be watchful of little things. Èyí tó jẹ́ ohun pàtàkì That is a tó good máa ń dí thing ẹ̀mí mímọ́ that lọ́wọ́. hinder the Holy Spirit. Lóòótọ́ ó kéré, Truly is small, ṣùgbọ́n ó jẹ́ ohun tó ṣe pàtàkì. but it's Òun ni important. mo pè ní ẹran ara. Is what I call flesh. Àwọn ohun tó ń bá wa gbé, Things that are living with àwọn ohun us, tá a bímọ wa, that was giving birth tá a with, dàgbà sínú that ẹ̀, we grow old with, tó ṣe pé ó lè dí ẹ̀mí mímọ́ that lọ́wọ́ can hinder the Holy Spirit má wọnú not ọkàn to wa. enter our láti heart, máa wọnú not ayé to wa. enter our life. Ṣùgbọ́n mo lónìí ká tó lọ sínú ẹ̀, Today, before we go into it, mo fẹ́ ká mọ̀ dájú I want us to know for sure wípé ẹran ara that flesh àti ẹ̀mí mímọ́ and the Holy Spirit, wọn ò lè jọ rìn. they cannot work together. Ó jẹ́ nǹkan pàtàkì méjì It's two important tó things yàtọ̀, that are different. wọn ò lè jọ They rìn. cannot work together. The flesh and the spirit Ẹ̀mí àti ẹran cannot ara work together. wọn ò lè rìn papọ̀.
They are two different things that Wọ́n jẹ́ ohun opposes tó each other. yàtọ̀ tó tako ara wọn. Tí ìkan bá bá kan, If one meets one, ó gbọ́dọ̀ lé jáde. we pursue one Kó tó di out kó ráyè. before he has space. Tó bá ṣe pé ẹran ara ló If bá it is ẹ̀mí mímọ́, flesh that meets the Holy Spirit, ẹran ara yẹn ò lè dúró. the flesh cannot wait. Bákan náà tó bá ṣe pé ẹ̀mí mímọ́ ló bá ẹran If ara, it is the Holy Spirit that meets the flesh, wọn ò lè dúró they dera wọn. cannot wait for each other. One must leave Ìkan gbọ́dọ̀ lọ before another one will have his say. kí omi ìkan tó lè dúró. Mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan nínú Bíbélì. I want us to take Níbi notes, tí ẹ̀mí some méjèèjì ti examples, figagbága. where the two Níbi spirits tí ẹ̀mí fought méjèèjì together, ti pàdé. where they meet together. Káwo kí ló ṣẹlẹ̀ níbẹ̀. Let's see what happened there. Tábàwo níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ In the nípa ìbí Jésù. beginning, at the birth of Jesus. Tábàwo ìbí Jésù. If we look at the birth of Nígbà tó ń sọ Jesus, tẹ́lẹ̀ fún wa. when they are prophesying for us, A rí àsọtẹ́lẹ̀ tí wọ́n We lọ saw bá the Mary, prophet, ìyá prophecy. Jésù Mary, Mary, pé báyìí this ni ó ṣe rí. is how it will come. Ó lóyún, You will be ó bí pregnant. ọmọkùnrin You kan. give birth to a A son. rí i pé wọ́n sọ fún wa. They told us. Lóòótọ́ ẹni tí wọ́n lọ bá, Truly, the person they went to ó meet jẹ́ ènìyàn is a human being, ẹlẹ́ran ara. a flesh. Ṣùgbọ́n iṣẹ́ ẹ̀mí The work of the Spirit la fẹ́ sí pasẹ̀ rẹ̀ want to la come fẹ́ fi gbé out jáde. through her. Ẹ jẹ́ ká ṣíbélì wa pẹ̀lú mi sí Luke chapter 1. Luke orí kìíní. Luke chapter 1. Luke orí kìíní. Luke 1 verse 35. Yes, ma. Praise the Lord. Hallelujah. Wọ́n sọ fún Mary Mary, pé á bímọ. that she will give birth to a son. Tábà po àwọn ẹsẹ̀ Bíbélì If tó you look ṣáájú at bí this tán kà fún wa Bible yìí, verse that was in the wọ́n front, sọ bí wọ́n ṣe jọ ń sọ̀rọ̀ bí Mary àti ẹ̀ǹgẹ̀ Gabriel how wọ́n Mary ṣe and jọ ń angel sọ̀rọ̀ are talking discussion together. wọn sọ fún wa That níbẹ̀ discussion was pé báwo told. ni èyí ò ṣe ṣe This nígbà happened tí òun kò mọ ọkùnrin when she's still a virgin. ṣùgbọ́n tábà wo ẹsẹ̀ tí wọ́n kà fún wa When we yẹn look at ìdáhùn read, áńgẹ́lì he náà asked the ó ní angel, áńgẹ́lì náà dáhùn and the angel ó wí pé answered ẹ̀mí and mímọ́ said unto her, yóò tọ̀ ẹ́ wá the Holy Spirit shall Ìyẹn ni come wípé upon thee. tí ẹ̀mí ohun tí ẹ̀mí If what of the tí ó bá wá Spirit sí ìmúṣẹ want to come to ó fulfillment, gbọ́dọ̀ jẹ́ láti ọwọ́ ẹ̀mí it will mímọ́ come from the Holy Spirit. kì í ṣe ohun tí ẹran ara lè It's ṣe not what the flesh can Torí do. pé Because ohun tí ó ti inú rẹ̀ jáde what will come out from kí your la ó womb, pè é what is it Ọmọ called? Ọlọ́run. The Son of torí pé ó God. jẹ́ ohun tí ẹ̀mí Because it's of ó ní ọmọ Ọlọ́run the Son òun of ni a ó máa God, pè we é called in. so nígbà tí ìbí Jésù ó wáyé When the birth of tó Jesus jẹ́ will láti come, ọwọ́ ẹ̀mí mímọ́ that came from the Holy á rí i Spirit's pé end, Jósẹ́fù kò ní part láti play nínú ẹ̀ Joseph did not have Gẹ́gẹ́ bí plan ọkọ ìyàwó. as the husband. tàbá wo ayé ìsìn If we look at this nínú world, ayé tá a wà in yìí this world that we have, tí a bá sọ̀rọ̀ nípa ìbímọ if we talked about giving tàbá birth, mú yá if we took the mother, ṣe rò pé kí ni ó tẹ̀lé what will follow? bàbá láò fi The tẹ̀lé father will torí follow. bá méjèèjì Because the two of ni wọ́n them, wá involved they are involved. ṣùgbọ́n nínú ti Jésù tí í But ṣe ọmọ about ẹ̀mí Jesus, mímọ́ that the Son tí í of the ṣe Holy ohun tó Spirit, wáyé láti pàṣẹ ẹ̀mí that mímọ́ come out through the Holy iṣẹ́ Spirit, ẹran ara is not the work of a ò flesh. nílò ẹ̀ We don't need the work of flesh. àdínbí pé Mary bá jẹ́ ẹni tí ó ṣe pé bóyá kì í ṣe virgin Maybe àbí Mary bóyá is not a ó dúró virgin. de intercourse ọkùnrin Or àti she's obìnrin waiting for an tí í ṣe intercourse nípa ẹran ara that is of flesh. a ò lè ti pàṣẹ rẹ̀ mú Kristi We olùgbàlà wá cannot bring Jesus tí í out ṣe ohun of that ti ẹ̀mí. reach of the Spirit. tá bá tún tẹ̀síwájú If we follow nígbà ìtẹ̀bọmi in the nígbà tí baptism, during the baptism of Jesus Christ nípa ìtẹ̀bọmi Jésù Kristi, wọ́n tún sọ fún wa we were told lẹ́yìn ìgbà tí wọ́n baptize Jésù after tán the baptism of Jesus, tó dìde when he kúrò nínú rose omi from the water, wọ́n ní àdàbà wá a dove came. ẹ̀mí Ọlọ́run bà lé The gẹ́gẹ́ bí Spirit of àdàbà God rest upon him like a dove. in form of a dove Nípa àdàbà. ẹ̀mí mímọ́ bà lé ká tó ṣe ìtẹ̀bọmi fún Holy Spirit did not rest on ṣùgbọ́n him before nígbà tí a sin baptism. ẹran ara After the flesh was tí Kristi buried jí dìde and Christ rose, nígbà náà then a ní ìrírí ẹ̀mí we mímọ́ have the sin of the Holy Spirit. tá a bá ń ṣe baptism a ní a kú pẹ̀lú Kristi We die with Christ. Àjídìde. We rise pẹ̀lú rẹ̀ with him. gbogbo iṣẹ́ ẹran ara All the works of the a flesh, sin pẹ̀lú we ẹ̀ buried him with ṣùgbọ́n him. nígbà tí a jí dìde When kọ́ we rose a jíde again, gẹ́gẹ́ bí ẹni we ọ̀tọ̀ rise as a new gẹ́gẹ́ bí person, ènìyàn mímọ́ as the Holy kò One. nígbà tí Kristi dìde nínú omi When Christ rose from tí the iṣẹ́ ẹran water ara parí and the work of flesh Nígbà finished, náà, then a ní ìrírí ẹ̀mí we mímọ́ have the sin of the Ẹ̀mí Holy mọ́ tọ̀ wá. Spirit. Holy Spirit came ó bà to lé him, láti attestate ẹ̀ rest pé on èyí him, that this ní àyànfẹ́ is ọmọ my mi beloved son.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Tá a bá ṣí Bíbélì wá sí Matthew chapter 3. If you open our Bible to the book of Matthew 3. Matthew chapter 3. Matthew orí kẹta. Àwọn nǹkan yìí la gbọ́dọ̀ kíyèsí. You should be watchful of these things Ká tó máa béèrè fún ẹ̀mí before we mímọ́. ask for the Holy Spirit. Matthew chapter 3 Matthew 3. from verse 16. Ẹsẹ̀ kẹrìndínlógún. Praise the Lord. Hallelujah. Tá bá wo ìbẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn, wọ́n ní nígbà tí a baptisi Jésù When he tán, was baptized, after the baptism, nígbà náà then ni ẹ̀mí Ọlọ́run tó tọ̀ wá the Spirit of God ló came bà to lé him. ní Now fọ́ọ̀mù àdàbà rest upon gẹ́gẹ́ him bí like a dove. àdàbà. Like a Tá dove. bá tún tẹ̀síwájú, If we move forward, wo Matthew chapter 4. Matthew 4. Matthew 4 láti verse 1. That is Wọ́n sọ fún wa we're bí a told ṣe ti ọwọ́ ẹ̀mí mímọ́ how we adarí ilẹ̀ lọ síbo to lọ live sí ìjù láti pàṣẹ ẹ̀mí mímọ́ by tó the bà work of the lé Holy Spirit that rests on adarí him ẹ̀ lọ sí to ìjù. send him to the Kí ló wilderness. ṣẹlẹ̀ ní ìjù? What happened in the wilderness? Ó gbààwẹ̀ ọ̀sán àti òru. He fasted 40 Lẹ́yìn àwẹ̀ days kí and ló 40 tẹ̀lé? nights. After the Iṣẹ́ fasting, ẹran ara wá the works of the flesh came láti wá bẹ̀ wò. to tempt him. Ṣùgbọ́n kò lè dúró He cannot torí stand pé ó bá ẹ̀mí mímọ́. because he met the Holy Spirit. Torí pé ó bá ẹ̀mí mímọ́. Because he met the Holy Mo ń Spirit. fi àwọn eléyìí, mo ń ṣí Bíbélì yìí láti jẹ́ ká mọ̀ I'm opening this Bible pé for us to ẹran know ara flesh àti ẹ̀mí and wọn ò lè spirit, jọ wà. they cannot be Tí ìkan together. bá wà, Once there is ìkejì one, gbúdọ̀ kúrò. the other should leave. So àwa láwa decide We will now ṣé ẹran decide, ara la fẹ́ kó wà is it flesh that àbí to ẹ̀mí stay? mímọ́ tá à ń pòǹgbẹ or the fún. Holy Spirit we have been Àfẹ́ kó thirsty dúró. for want to Èyí stay? ń sọ fún wa pé This one is telling tó us bá ṣe that pé lóòótọ́ là ń pòǹgbẹ fún if ẹ̀mí truly we mímọ́ are thirsty for Holy tá a fẹ́ Spirit, kó dúró that we pẹ̀lú wa, want Holy Spirit to a stay with gbúdọ̀ us, ṣetán we must be láti ready di ẹrù ẹran ara yẹn to pack the load ká sì of síta. the flesh and throw it out. So temptation follow. Temptation follow. Àdánwò láti We pàṣẹ tempt èṣù. him by the devil. Ṣùgbọ́n nígbà tí èṣù fi sílẹ̀ When lọ́kọ́, the devil leave him once. tá a bá tẹ̀síwájú If we move forward. Matthew chapter 4 Matthew 4. tá a bá wò from verse 1 tí wọ́n ti ń dán wò tí èṣù ń dán wò nígbà tó dé verse 20 bí verse 12 from verse 8 ẹ jẹ́ kẹ́nìkan bá wa kà verse 8. Torí àkókò wa ẹ lọ sí 10. Padà kúrò lẹ́yìn mi ìwọ ẹran ara. Hey, Satan. Ní kí ìwọ kí ó máa sìn. Yes sir. Verse 11 èṣù fi sílẹ̀ lọ. Áńgẹ́lì tọ̀ wá Angel wọ́n ṣe came to ìránṣẹ́ him fún. and ministered to Ṣé àwọn him. pé gbà tí èṣù wà lọ́dọ̀ ẹ̀? When the devil was with him, Áńgẹ́lì ò lè wá angel cannot come torí pé ẹran ara ń ṣiṣẹ́ because lọ́wọ́. flesh is working then. Wọ́n fi Jésù sílẹ̀ They wọ́n let yóò máa borí. Jesus, maybe if he Ẹran ara. overcame the flesh, Bóyá á fàyè gba Sátánì. or he will give space for Bóyá Satan, á fọ̀ sínú temptation or he yìí. will fall into Ṣùgbọ́n temptation. nígbà tó ṣẹ́gun ẹran But ara, when he overcome the flesh, ìyẹn ń sọ fún wa pé àwa la ó decide that we will ohun decide tí ó ṣẹlẹ̀ what will láàrin happen ẹ̀mí mímọ́ between the Holy àti Spirit ẹran ara. and the flesh. Ọ̀run kọ́ ni ó bá wa ṣe. It's not the heaven that will help us to do Jésù ti it. ṣe tiẹ̀, ó Jesus ti lọ. has done its part and go. Nígbà tó ń gan wà nínú ìjù, When he's in the wilderness, òun ló decide kí ni ó he ṣẹlẹ̀ decide what will láàrin happen ẹran ara between the flesh àti ẹ̀mí and mímọ́. the Holy Spirit. So ká má retí Jésù láti wá bá wa We ṣe should not tiwa. expect Jesus to come and do our Àwa la ó own. decide We will decide. ṣé ẹran ara la fẹ́ kó Maybe we dúró. want flesh to Àbí stay, ẹ̀mí mímọ́ la or gbà Holy láàyè. Spirit want to take So as wisdom. nígbà tí Jésù tó lé ẹ̀mí ẹran ara When tí í ṣe Jesus' èṣù flesh tó lé padà tán, flee away, wọ́n ní áńgẹ́lì wá. angel came Wọ́n ṣe ìránṣẹ́ and fún. ministered unto him. Ìgbà náà Then ni ẹ̀mí mímọ́ Holy Spirit ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ wọn start padà. their works. Tá bá tún tẹ̀síwájú, If we move forward, Matthew chapter 24. Matthew 24. Matthew 24. Ibìkan ni mò ń lọ mi tí I'm débi tí going mo somewhere. lọ. I've not reached where I'm Wọ́n mo going. fẹ́ ká wò ṣé I want lóòótọ́ us to see ní that ẹran ara àti ẹ̀mí truly ni wọ́n is lè jọ dúró. flesh and spirit works together. Matthew 24 Matthew verse 24. 40. Ẹsẹ̀ ogójì. Matthew 24 40. Okay.
Amen. Praise the Lord. Hallelujah. So wọ́n sọ fún wa nípa iṣẹ́ ẹran ara. So a gbọ́dọ̀ mú ìkan. Or you should choose one A ó fi kejì sílẹ̀. and leave the second. A ò lè sọ pé mo mú ẹran ara díẹ̀. You cannot say I choose flesh Mo little tún mú ẹ̀mí mọ́ náà and I díẹ̀. think Holy Spirit little. Ìkan ó dúró, One will stay, ìkan á lọ. one will go. Tábà tún wo àwọn ọmọ If ẹ̀yìn you look náà, at it by the àwọn náà tún disciple, bọ́ sínú ìdánwò náà they fall into temptation. nípa ìbáṣepọ̀ ẹran ara The works of àti the ẹ̀mí. flesh and the spirit. Kristi ni ẹ máa ṣọ́nà fún mi. Christ said, watch for me. Ó lọ sórí òkè láti He went gbàdúrà on the mountain to torí pray àkókò wa because of mo our ṣe ń rush time. through. Ó ní ẹ máa ṣọ́nà fún mi. That you should be watchful for me. Àwọn ọmọ ẹ̀yìn mẹ́ta The three nígbà tó disciples, padà dé kí náà when they ṣe come back, what are they Wọ́n doing? sùn. They are sleeping torí pé àwọn ò tí ì borí ẹran because ara. they have not overcome the flesh. Torí pé wọn ò tí ì borí ẹran Because they ara. have not overcome the flesh. Ẹran ara gba àkóso. Flesh Wọ́n bẹ̀rẹ̀ sí ní overtakes sùn. and they began to sleep. Kristi níṣẹ́ ò lè ṣọ́nà fún mi. Christ said, Ní can't you ìṣẹ́jú watch kan. for me for few Ṣùgbọ́n minutes? Jésù ó understand Jesus pé understands ẹran ara that flesh òun ló ṣì ń is ṣiṣẹ́ still lọ́wọ́. working. So àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀lì yìí fi ń yé wa This pé Bible passage is making us to a understand ò lè rìn we cannot walk pẹ̀lú ẹ̀mí mímọ́ with Holy Spirit níwọ̀n ìgbà tí ẹran ara when bá flesh ṣe ìjọba. still taking place. Ibo ni kí ni wá ní àwọn iṣẹ́ ẹran ara What yìí? are the works of the flesh? Ìyẹn pé wá lọ sínú Galatians chapter 5 Galatia orí karùn-ún verse 19. ẹsẹ̀ kọkàndínlógún. Ohun tá a fẹ́ sọ gangan lénìí What we òun want ni to talk about iṣẹ́ ẹran ara. is the work of the flesh. Báwo ni wọ́n ṣe lè hinder ẹ̀mí mímọ́? How can they hinder the Àwọn Holy iṣẹ́ Spirit? ẹran ara The tí a works ṣe of the àkọsílẹ̀ rẹ̀ flesh fún that wa was written down for nínú us ẹsẹ̀ Bíbélì yìí. in this Bible Òun ló passage jẹ́ ohun tí a gbọ́dọ̀ kíyèsí. make us that we should be watchful of. Tá bá fẹ́ kí ẹ̀mí mímọ́ ó dúró If we want the Holy Spirit to nínú stay ayé in wa. our lives, Lóòótọ́ là ń pòǹgbẹ fún. truly we are thirsty for Lóòótọ́ là ń béèrè it. fún. Truly we are asking for Ẹ̀mí mímọ́ it. wọnú ayé mi Holy wá. Spirit come into my Ẹ̀mí life. mímọ́ kúnnú mi. Holy Spirit fill Ẹ̀mí me. mímọ́ máa bá mi Holy gbé. Spirit begin to stay Ẹ̀mí with mímọ́ máa fi mi me. sílẹ̀ Holy lọ. Spirit don't leave me. Máa kọ̀ láti For we kíyèsí refuse to be watchful. àwọn iṣẹ́ ẹran The ara works of the tí ò ní flesh. jẹ́ kí ẹ̀mí That mímọ́ we not dúró. allow the Holy Spirit to Ìyẹn ni stay. mò ń pè wá lákèésí sí That's what I'm lónìí. calling us to. Galatians chapter 5 verse 19. Mo fẹ́ kẹ́ bá wa kà á pẹ̀lẹ́pẹ̀lẹ́. Panṣágà, Adultery. praise the Lord. Hallelujah. Mo fẹ́ ká kà á ní kọ̀ọ̀kan. Panṣágà, Adultery. òyìnbó ẹ lè jókòó sà. Ẹ kàn máa fún mi lẹ́yọ kọ̀ọ̀kan, màá máa béèrè fún. Àgbèrè, adultery. Adultery. Nígbà tí mo wò kí ni ìtumọ̀ What adultery? is the meaning of adultery? Mo rí pé it's voluntary sexual intercourse between a married person and a person who is not their spouse. Ìbáṣepọ̀ ìdàpọ̀ ọkùnrin àti obìnrin tó wáyé láàrin ọkùnrin kan àti obìnrin kan tí wọ́n jẹ́ ẹni tó ti ṣègbéyàwó ṣùgbọ́n ìdàpọ̀ náà kì í ṣe láàrin àwọn méjèèjì. Ìdàpọ̀ láàrin ọkùnrin kan bóyá ọkùnrin tó ti níyàwó nílé A married man àti ẹlòmíràn and a single tí ì ṣe ìyàwó that rẹ̀ is not his wife. tàbí ìyàwó tó lọ́kọ Or nílé a wife, a woman tàbí that tí has husband. tàbí tó tiẹ̀ ti dúró níwájú àwọn ènìyàn Or that stand bóyá in the nínú presence ilé of people. ní ìgbéyàwó mímọ́ ni In holy tàbí ní matrimony. court Or in court. pé mo fẹ́ That I love, I tó tún will. ní ìdàpọ̀ pẹ̀lú That ẹlòmíràn. has another thing with tí kìí another ṣe man ọkọ that ẹ̀. is not his, that is Òun not ni her Bíbélì husband. pè fún wa ní àgbèrè. That's what the Bible Ẹ rí calls i pé adultery. eléyìí This ó one jẹ́ ohun ìríra is a tí ò ní gba dirty ẹ̀mí thing mọ́ láàyè that we not allow the Holy láti dúró Spirit nínú ayé to wa. stay in our life. Tá bá tún tẹ̀síwájú If kí we ni move kejì sọ? forward, Àgbèrè òun náà ó dàbí rẹ̀ it's like ó the dàbí same. panṣágà. Adultery, Àgbèrè fornication yẹn jẹ́ ìdàpọ̀ is a meeting láàrin àwọn ọkùnrin àti obìnrin méjì between men and tí wọn ò women tí níyàwó that do not tàbí have tí wọn ò tí wives, they are lọ́kọ. not married. Singles, àpọ́n àti Singles. ẹnìkejì tí wọn ò tí mọ That ọkọ they are tí not wọn ò tí ní married. ọkọ nílé tàbí tí wọn ò tí níyàwó tó jẹ́ ìdàpọ̀ tí í ṣe ìdàpọ̀ ẹ̀ṣẹ̀ tí kìí ṣe ìdàpọ̀ tí omi jẹ́ mímọ́ tí kìí ṣe ìdàpọ̀ tí gbogbo ènìyàn fọwọ́ sí No one tí kìí ṣe ìdàpọ̀ tí wọ́n dúró that láti did not gbàṣẹ stand to bóyá lọ́wọ́ orílẹ̀-èdè over tàbí a lọ́wọ́ country Ọlọ́run ọba or from God níwájú ọ̀pọ̀ ènìyàn in the presence láti of so many people. jẹ́wọ́ ara wọn gẹ́gẹ́ bí Bless ọkọ àti themselves as ìyàwó. husband and wife. Ó lè jẹ́ àfẹ́sọ́nà It may be wọ́n fiancé, níwọ̀n ìgbà tí wọ́n bá sì but dúró once they níwájú have ọ̀pọ̀ not ènìyàn stand in the presence tàbí of so láti many gba people àṣẹ or to receive victory, láti wà ní ọkọ àti to be ìyàwó as husband and wife, àgbèrè ni. is fornication. A lè rò pé
òun ni mo fẹ́ fẹ́, I want to òun marry lọ́kọ him, mi, he's my husband. àti lọ àwọn fámìlì wa ti mọ́ra The wọn. families have Ṣùgbọ́n known each níwọ̀n other. ìgbà But when tí a ò bá sì gba àṣẹ, they have not received mo ń lo this, àṣẹ títorí pé kò pọn dandan fún wa láti lọ sí church. it's not compulsory Ó to lè go má to ṣe church. church láti ṣe It tiwa. may not be church Ó sì lè ṣe wedding. church. May Bó ṣe be pé bóyá church. pásítọ̀ nìkan Maybe ló pastor wà níbẹ̀ is there láti so wá pọ̀ to gẹ́gẹ́ bí join ọkọ us àti together ìyàwó. as husband and Wọ́n ti wife. fi àṣẹ sí i. They have put decree. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí àṣẹ ò bá sì But gorí once there ẹ̀, is no bóyá decree, àṣẹ orílẹ̀-èdè ni or the decree of tàbí the àṣẹ nation, ènìyàn Ọlọ́run or the decree of tàbí the àṣẹ man of níwájú God, ọ̀pọ̀ ènìyàn or decree in tí the ò bá presence sí of so nínú many ìdàpọ̀ people, náà, ó jẹ́ ìdàpọ̀ ẹ̀ṣẹ̀ is a èyí tí ó gathering lé ẹ̀mí mímọ́ sá that tí pursue ẹ̀mí Holy mímọ́ ò fọwọ́ sí. Spirit. The Holy Spirit Àwọn does nǹkan not put wọ̀nyí, end. These things àwọn ló jẹ́ ohun ìríra are the tí ẹ̀mí dirty mímọ́ things tí ò fi ní wọnú that ayé do not wa. allow the Holy Spirit to enter Tá bá our tún lives. tẹ̀síwájú, If we move forward, kí ni nǹkan mìíràn tí wọ́n tún kíyèsí tí wọ́n tún fẹ́ ká kíyèsí níbẹ̀? Ìwà èérí, uncleanness. uncleanness, ìwà èérí, ìwà èérí. Ó jẹ́ ipò ìdọ̀tí, It's a state of dirtiness. ipò ìdọ̀tí. It's a state of dirtiness. Ìránṣẹ́ Ọlọ́run sọ fún wa The minister of God tell us ní àwọn Wednesday sẹ́yìn some Wednesdays back, pé tí a bá jẹ́ ẹni tó dọ̀tí, if we are dirty, ẹ̀mí mọ́ ò ní dúró Holy pẹ̀lú wa. Spirit will not stay with Kódà kó us. ṣe èékánná ọwọ́ wa ló If it's dọ̀tí, our fingernails that Ẹ̀mí is mọ́ ò ní dirty, dúró Holy pẹ̀lú Spirit wa. will not stay with us. ẹ̀mí mọ́ ò ní dúró. Holy Spirit will not stay Ẹ̀mí mọ́ ò ní dúró Holy pẹ̀lú wa. Spirit will not Toró stay. jẹ́ ẹ̀mí tó mọ́. because it's a Tí kò clean fẹ́ spirit, ìdọ̀tí rárá. does not want Ẹ̀mí dirtiness. mọ́ ò fẹ́ ìdọ̀tí. Holy Spirit does not Tá bá want tún dirt. tẹ̀síwájú. If we move forward, Yes sir. Wọ̀bìà, lasciviousness. wọ̀bìà. Kò síbi tá ò sí lè jẹ́. Kò sí ohun tá ò lè jẹ́. Wọ́n ní bóyá anything comes our way. Ohun tó bá ti Anything wá tó bá sí ti ojú wá ọ̀nà náà ni. wa, Kò síbi tá ò sí lè jẹun. we can eat anywhere. Ìránṣẹ́ Ọlọ́run máa sọ kankan fún wa pé Minister of God used to ká tell má us, ṣe rí ọmọ ìjọ yìí do not see church tí ó máa jẹ nǹkan lọ títì that will be eating on the road. torí kó jẹ́ nǹkan ìríra. Is it Ó jẹ́ nǹkan ìríra. something that is hateful Ó jẹ́ nǹkan ìríra. Ó jẹ́ ohun tá a lè pè sí wọ̀bìà. that we can call lasciviousness? Ó jẹ́ ohun tá a lè pè ní wọ̀bìà. Ó tún lè jẹ́ nípa ìdàpọ̀. It can be by Ìyẹn náà mix. tún gbé wa padà lọ sínú panṣágà. Take us back to Tàbí àgbèrè. adultery or fornication. Kò sí ohun tá a lè jẹ. There's nothing we cannot Bóyá eat. anything ni bóyá anything under skirt. Anything tó bá yẹ àyà ẹ bá ti fẹ̀ tó ní broad stature. That's blood. Òun ni títí wa. Is our own. Ó jẹ́ ìjẹkújẹ. It's Tí ẹ̀mí mímọ́ ò lasciviousness fọwọ́ that sí. Holy Spirit don't Tá bá want. tún If we tẹ̀síwájú. move forward, Yes sir. Ìbọ̀rìṣà. idolatry. Ìbọ̀rìṣà. Idolatry. Idolatry. Ìbọ̀rìṣà. A rí pé ìbọ̀rìṣà yìí Because this tá a bá idolatry, ń gbọ́ if we are hearing it, ọ̀pọ̀ wa máa wò pé ká forí balẹ̀ we nìkan think that we should bow alone. pé bóyá ẹni tó gbé nǹkan sí kọ̀rọ̀ yàrá ẹ̀ Put one image Tó on ń the tẹ corner epo of sí the lórí room tó ń that is forí balẹ̀ pouring fún. oil and Òun bowing ni for. ìbọ̀rìṣà. It's idolatry. ṣùgbọ́n ìbọ̀rìṣà jù bẹ́ẹ̀ lọ. Idolatry is more than Anything tá a bá that. ti fún ní nǹkan pàtàkì Anything ní that àgbọn tó we ṣe have pàtàkì jù nínú ayé that wa is most important di in our òrìṣà life fún that's wa. turned to an idol. ó ti di òrìṣà That's fún wa. turned to an idol. Wọ́n pe ìtumọ̀ rẹ̀ ní extreme admiration, love or reverence for something or someone. Ohun tá a bá ti fẹ́ láfẹ̀ẹ́ jù What we the things we Ọmọ love tá a so bí, much, the ó lè child we di gave òrìṣà birth fún to wa. can become an idol. tí ìfẹ́ bá pọ̀ jù If the love is too much, má bá wí don't ẹ má fọwọ́ kàn án. don't chastise. Tí ó bá wúkọ́ lásán If you call, nǹkan ti ṣe wá. things have happened. Tó bá tẹ̀ tó wá ṣe bóyá ọmọ yẹn bóyá aránṣẹ́ àtètè Maybe rí we send the child Ah. on an errand and we did not Nǹkan see ti him on ṣẹlẹ̀. time. Things have happened. mi ò sọ pé ká má tọ́jú ọmọ ni I'm mò ń not saying we sọ. should not take care of Mi the ò sọ pé kí child. ọmọ má kí a má pampa ọmọ Should kan ni not mò ń pamper sọ. child. Ṣùgbọ́n tó bá ti di ohun tí à ń bọ lábọ̀jù. If it is Tó bá ti things di that we òrìṣà, are ó worshiping ti so di much, ẹ̀ṣẹ̀ fún wa. it's becoming Lóòótọ́ sin. Ọlọ́run ló fi wọ́n fún wa. Truly God gave Ọlọ́run ló us fi gbogbo them. gbogbo tá a ní sí Give ìṣàkóso us wa. all things. Ọlọ́run ló ní àwọn ẹ̀yin aya That ẹ why? tẹríba fún àwọn ọkọ yín. Submit to your husband. Ṣùgbọ́n ṣe àwọn lè dé stage kan Can reach a tí a stage sọ ọkọ yẹn gangan di that you Ọlọ́run. return that husband to Tí God. Ọlọ́run òkè That tá a máa God jowú. will be jealous. Bóyá nǹkan kan lọ́lọ́run gan béèrè lọ́wọ́ wa. He's Ó ṣe asking pé us for rárá o, one thing. tọkọ mi ò bá ti fọwọ́ sí. If my husband does not, Ó di next week kọkọ mi tó dé. my husband will come Ṣùgbọ́n back sọ next Ọlọ́run week. tó ní í ṣe lọ́la yẹn What you nígbà have to tọkọ do mi bá to- dé. Bàbá discuss ẹ̀ When next we week. discuss A it ti next gbé week, ga ju Ọlọ́run we lọ. have lifted it more Ọlọ́run than lè God. jowú. God can become jealous. Eléyìí sì lè lé ẹ̀mí mímọ́ And sá. this can pursue So Holy ohun tá a bá ti Spirit. fẹ́ láfẹ́jù What we love so tàbí much, tá a reference or we tá a reference, fún ní àpọ́nlé that we give honor tó to, pọ̀ ju ti that Ọlọ́run is lọ. more than God. Ó lè jẹ́ ohun tí ò lẹ́mìí. It can be Ó lè non-living jẹ́ nǹkan tó thing lẹ́mìí. and become living Ó lè things. jẹ́ ènìyàn.
can be human. níwọ̀n ìgbà tá a bá ti gbéga Once we have lifted Ju high Ọlọ́run lọ. more than ó God, ti di òrìṣà it fún has wa. become an idol for Ó ti us. di òrìṣà. It has become Bàbá an tún idol. tẹ̀síwájú, wọ́n If sọ we fún move wa. forward, witchcraft witchcraft. oṣó witchcraft witchcraft kì í ṣe ọgbẹ́ tó ń fò ní títì It's not everyone that òun is nìkan là ń flying. pè ní oṣó It's called witch. kì í ṣe ẹni tó gbé ó kà lánàá This òun lóṣó is witch. ṣe mọ̀ pé àwọn náà lè jẹ́ oṣó You can become witch. a lè jẹ́ oṣó You can be witch. ọ̀nà wo la fi lè jẹ́ oṣó In which way? attribute ẹni tó ń pè ní oṣó The attributes of the òun lẹni witch tó ń compel is ènìyàn someone that is compelling láti ṣe people nǹkan mìíràn to do another tó thing lòdì sí ìfẹ́ wọn. that is against their wish. Someone using magic or supernatural powers Tó ń lo agbára nú ayé usually to cause harm láti ṣe ìjàmbá or misfortune to others. fún ẹlòmíràn. níwọ̀n ìgbà tá a bá ti ń compel èèyàn bóyá Once ń they lo are ọgbọ́n compelling, they àrékérekè are using tricks. ọgbọ́n àyídáyidà They are using tricks. ọgbọ́n àwa là ń sá síwájú That we are tẹ́nì going yẹn bá tún from. máa wẹ̀yìn báyìí ó tún If ti the rí wa person will lẹ́yìn see us at the back, a ti ń lo ọgbọ́n they are àrékérekè using tricks láti compel èèyàn láti ṣe to ohun tí ò fẹ́ compel ṣe the person not to do what he tàbí wants láti ṣe ìjàmbá fún or to ẹnìyẹn do harm to that àwa náà ti person. doṣó We have become witch. a lè má ti fò May not be free, ṣùgbọ́n a ti doṣó but we have become witch. a ti doṣó. bíbélì sì ni kọ́ má ṣe jẹ́ kí àjẹ́ ó ṣe kí ni Don't let the witch ká má ṣe jẹ́ kájẹ́ ó wà láàyè ìyẹn ni pé tá a bá be dúró alive. wájú bí If we tí stand ìránṣẹ́ here ọlọ́run máa ń pariwo and yárún shouting, ẹ jẹ́ ká come pariwo here. ìwọ tó ń ṣe kinní kan fún mi lé bàbá mi ìwọ tó dúró ti àyà ìṣeré mi lé ìyá mi kú ìyẹn nípa ń gbàdúrà tako ara wa We are níwọ̀n praying ìgbà tí against a bá ti ní ourselves. attribute yìí nínú ayé wa If we have àwa this gangan ti di attribute, olórí we ọ̀tá have become the boss of lẹ́yìn the pé ẹ̀mí enemy. mímọ́ ò ní bá wa gbé Holy Spirit will not stay a ó with tún us. ṣe jàǹbá ọ̀pọ̀lọpọ̀ We fún do ara so wa many harms to àwọn ourselves. àdúrà wa Our a tún prayers padà sí ọ̀dọ̀ will wa now come back to láti us jà to fight, láti takò wá to be against níwọ̀n us. ìgbà tí a bá ti kíyèsí Once we are not watchful àwọn attribute of yìí these attributes, so ẹni tí wọ́n ń pè ní oṣó those persons, lẹni people tí ó ń calling, fi ọgbọ́n àrékérekè they are using tricks láti ṣe jàǹbá to harm fún ẹlòmíràn the other person. èèyàn mélòó làwa náà ti ṣe jàǹbá How many people have we harmed? smartness la pè é We call it smartness. wọ́n ṣe àti máa doṣó Hope díẹ̀díẹ̀ we are not becoming rich ṣé àti máa gradually. doṣó Hope we wẹ́rẹ́wẹ́rẹ́ are not becoming Láì rich mọ̀, gradually. Not láì knowing, kíyèsára not watchful. mo gbàdúrà yìí pé I bí a pray ṣe ń that gbé àwọn nǹkan yẹ̀yí as you- àwọn nǹkan wọ̀nyí yẹ̀ wò As we are looking into Ọlọ́run this, yóò ràn wá lọ́wọ́. God will help yóò us sì ṣàánú fún wa and have mercy on bàbá us. tún tẹ̀síwájú If we move forward, hatred pé mo kàn Ìkórìíra. kórìíra ẹ̀ mi nǹkan mọ́ tó máa ń ṣe fún mi tó bá ti rí báyìí inú àkàn if máa I bí see mi this person, I just hate the ẹ̀mí mọ̀ ò person. lè bárú ẹni Holy báyìí gbé Spirit cannot stay with Variance. such person. variance kákan máa jà àwa tá a bá ń díjà lẹ̀ láàrin ẹnìkan tàbí òmíràn Because fights in between two people, wọn ò ní bá wa ń bẹ́ o they will not meet us there. wọn àwọn tó bá wá díẹ̀ Once they look àwa for la you, ṣokùnfà we jà are the yín one that caused the ẹ̀mí fight. mọ̀ ò lè bá wa Holy gbé Spirit will not stay with us. ẹ̀mí mọ̀ ò lè dúró Holy pẹ̀lú Spirit wa cannot stay with us. emulation effort to match or surpass a person emulation kí ni bíbélì pé yorùbá rẹ̀ ìlara ohun tí ẹlòmíì bá wọ̀ What yẹn ló another wù ẹ́ person wear, he wants. lóòótọ́ ó dáa ká máa admire nǹkan rere lọ́rùn It's good to ẹlòmíràn admire good things Bóyá on ẹnìkan someone's ṣe body nǹkan that do things tó dára that is good. ó yẹ ká admire You should ẹ̀ admire yá ọlọ́run rẹ̀ nìyí God lọ́wọ́ help this person. ṣùgbọ́n tó bá ti kúrò níyẹn Once it has tó bá ti been, rí pé ilé kí ló kọ́ bí kí léyìn owó lọ́la ó ti ń di ìlara it's coming to tó bá ti rí pé elimination. aṣọ tó wọ̀ That the clothes the náà pé person is kò lè wearing fáìn lọ́rùn ẹ̀ cannot. káyé pé mi mo wọ̀ ń sìn If it is me that ó ti wearing ń di it, ìlara it's coming to káyé pé elimination. mọ́tò wo Which ṣé mọ́tò car? tí gbogbo ẹgbẹ́ rẹ̀ ń rà nìyẹn This is the kí car. ló rà tí ò jẹ́ agbádùn What did he ó ti ń buy? di ìlara It's coming to ẹ̀mí mò lè elimination. bá wa Holy gbé Spirit cannot stay. ẹ̀mí mò lè dúró Holy pẹ̀lú Spirit wa cannot stay. rot ìrunú ìbínú kínú kan wọ́n ṣáà àrùn ọ̀rẹ́rin lẹ́nu wa rí ẹ̀mí mò lè dúró Holy pẹ̀lú ẹni Spirit náà will not stay with such ẹni tí person. kì bá ṣe èèyàn aláyọ̀ The person that is not torí máa sọ joyful. pé ẹ̀mí mọ́ jẹ́ ẹ̀mí tó ní Holy ìfẹ́ Spirit is Ó jẹ́ ẹ̀mí tí ó spirit máa of mú ayọ̀ love wá. that brings ẹ̀mí mò joy. lè wà pẹ̀lú Holy èèyàn kó má Spirit láyọ̀ cannot stay with someone tí and ẹni tó that bá ti person will not decide have pé òun joy. ò láyọ̀ o If that person ẹ̀mí mò decide lè that I bẹ́ have the nìyẹn joy, gbé Holy Spirit will not stay with that ẹ̀mí person. mò lè bẹ́ nìyẹn Holy gbé Spirit will not stay. ẹ̀mí mò lè dúró Holy Spirit cannot strife stay. sedition heresies strife òun sọ fún wa nípa ìjà sedition àwọn ọ̀rọ̀ ìbàjẹ́ Around words. ọ̀rọ̀ ìbàjẹ́
ọ̀rọ̀ tá a fi ń dúró tá a fi ń tako ìrúbọ́yà wa ń tako ìránṣẹ́ Ọlọ́run kan ni. You are using word Bàbá àti against tiwa ni ká the máa minister ba of ìjọ God. kan jẹ́ That pé should be CAC ká pé gbà kan ni CAC dáa ṣùgbọ́n Oh, sìn but now, kí ló kàn wá. what is our concern? ìránṣẹ́ Ọlọ́run máa ń sọ fún wa Minister of pé God tó is bá ti mọ̀ independent. pé kò bá ẹ lára mu mọ́ Once you know it does ṣé not kí ni please you, ká kúrò níbẹ̀. and leave. sọ àkọsílẹ̀ rẹ̀ nìyí nínú Bíbélì written down. Galatians 5:19 ó Galatians sọ fún wa pé ó 5:19. jẹun iṣẹ́ ẹran ara It's the works tó of the tako sí flesh that is ẹ̀mí against the ó spirit. jẹ́ iṣẹ́ ẹran ara tó It's tako the sí work of ẹ̀mí. the flesh that is níwọ̀n ìgbà against tá the a bá ti ń spirit. gbé àwọn ènìyàn tá à ń ru àwọn èèyàn sókè Once we are láti lifted tako àṣẹ to Ọlọ́run be against Àbí the láti decree of tako àṣẹ God orílẹ̀-èdè. or the decree of the nation, àti ń tako ẹ̀mí mímọ́ we are against àti the ń Holy lé ẹ̀mí mímọ́ sá Spirit. We are chasing away the Holy Spirit. àti ń lé ẹ̀mí mímọ́ We sá. are chasing away the Holy Spirit. heresies denying the truth going contrary to the church doctrines. Kíkọ̀ òtítọ́ sílẹ̀. àmọ́ òótọ́ ó ní ẹ̀yin ó mọ òtítọ́ ẹ̀yin mọ òtítọ́ ṣe kí ni And the truth yóò shall sọ wá set di you òmìnira free. ṣùgbọ́n lóòótọ́ àwa mọ òtítọ́ Truly we know the ṣùgbọ́n àpapọ̀ truth, sọ wá di òmìnira but we don't want it a to sì turn wà us. lábẹ́ ìgbèkùn We ẹran are ara still under the bondage of a sì wà flesh. lábẹ́ ìgbèkùn We are ẹ̀ṣẹ̀ still under the bondage of ẹ̀mí sin. mọ́ ò lè dúró Holy pẹ̀lú Spirit wa will not stay with us. ẹ̀mí ò lè dúró Holy pẹ̀lú wa Spirit will not stay with so us. tí a bá fẹ́ kẹ́ ẹ̀mí mọ́ dúró If we want the Holy Spirit to must do stay, away with heresies a gbọ́dọ̀ sá kúrò nínú Anything. àìmọ̀títọ́. tó bá ti jẹ́ ká máa tako àṣẹ That will make orílẹ̀-èdè us to go ká máa against tako òfin ìjọ church the law doctrine of the church. pé ókè o gbogbo wa ti mọ̀ tó We bá have dé known, CAC if it is CAC, mi rò pé ó láwọn doctrine there kọ̀ọ̀kan are some doctrine tó attribute pẹ̀lú that CAC that Tá bá dé attribute to Deeper CAC. Life, If you get to wọ́n ní Deeper doctrine Life, tiwọn. they have their tá doctrine. bá ti mọ̀ pé kò bá wa lára mu Once we know kí ló dé tá à ń lọ it, Deeper Life where are we going tá a bá there? lè ṣe bí wọn If we cannot do like kúrò them, lọ́dọ̀ we wọn. should leave them. that's their doctrine That's their doctrine. gbàtọ́ Ọlọ́run ń fún wa ò sí When níbẹ̀ God is giving them, we don't know. so We ta are ni not wá there. láti máa dúró láti Who máa are- tako Who are Ó we jẹ́ to ohun be tí ẹ̀mí against mímọ́ this? kórìíra. This is what the Holy Spirit hates. torí pé iṣẹ́ ẹran ara Because it's the works of the flesh. envy Ìjowú. desire for something that is possessed by another envy ìyẹn náà fẹ́ papọ̀ mọ́ emulation but ó yàtọ̀ It's different. envy kò sí ohun tẹ́nìyàn ṣe tó wù wá tó dára lójú títí wa What the person may be doing may kò not sí be ohun tó right. ṣe tó dára That is not good. admire nǹkan rere We rí do not admire good things. ẹ̀mí mò lè dúró Holy Spirit cannot stay. ẹ̀mí mò lè dúró Holy Spirit cannot stay. torí ìwé mọ́ sọ pé kò Because the Bible sẹ́ni torí says- ohunkóhun gbà No one bí kò ṣe receives pa àfihàn látọ̀run unless it was given yẹn from ní kóhun heaven. tá a rí lọ́wọ́ táyé What we see from someone tàbí lọ́wọ́ or Kẹ́hìndé from another person, tó jẹ́ nǹkan rere there yẹn is a good thing. àtọ̀dọ̀ Ọlọ́run It ni is from God. níwọ̀n ìgbà tá a bá ti kórìíra ẹ̀ Once we hate a ti it, kórìíra iṣẹ́ we ọwọ́ have Ọlọ́run hated the works of God. a tún wá ń béèrè ẹ̀mí And mímọ́ we are asking for the Holy Spirit. a lè béèrè We ẹ̀ cannot ask from tá a Him. bá béèrè kò lè tọ̀ If wá we wá ask, He will not come to us. tá a bá ṣe àkíyèsí If we are àwọn not watchful of these things, ìpànìyàn mothers, mothers ìpànìyàn ẹ jẹ́ ká máa wo inú Bíbélì wa torí àkókò wa ní ìṣe jẹ́ ká because máa of kà á our fún wa times, that's ẹ jẹ́ ká máa wò ó inú Bíbélì wa Galatians chapter 5:19 through 20 ìpànìyàn mother, mother. àwa ò gbọ́bẹ We did not carry a ò knife. níbọn We did not have guns. ṣùgbọ́n ẹnu wa yìí But kọ́ our mouths, ahọ́n wa yìí kọ́ our tongue. mélòó la ti pa lẹ́yìn How many have we killed today? mélòó ló kú lọ́wọ́ wa How lánàá many died yesterday? láti pàṣẹ ọ̀rọ̀ ẹnu wa Through our words, through the words of our mouths, láti pàṣẹ ọ̀rọ̀ through ẹnu the wa words of our mouths. murder that's unlawful premeditated killing premeditated yẹn is what we think within Ó ourselves tààrò nínú wa. nínú wa gangan láì sí ìsọ láì sí Without execute speaking ẹ̀ it out, àti pa ẹni you yẹn have killed the nípa èrò person ọkàn wa with assault. ó jẹ́ ohun tí Bíbélì ò Is fẹ́ what ó jẹ́ ohun tí Bible ẹ̀mí mọ́ ò is fẹ́ what the Holy Spirit don't want. torí pé Ọlọ́run Because wa our God Ọlọ́run ẹ̀mí ni is God of spirit ó sì jẹ́ Ọlọ́run òtítọ́ and is God of tó truth. gbogbo ẹni tí ó bá sìn Anyone that wants to wọ́n worship gbọ́dọ̀ Him sí ní ẹ̀mí must worship Him in spirit àti ní kíni and in truth. àti ní òtítọ́ torí pé ó jẹ́ Ọlọ́run ẹ̀mí Because He's God of spirit. ẹ̀mí wa inú wa Our ọkàn spirit, wa yẹn our heart ó gbọ́dọ̀ jẹ́ ibi tó mọ́ should be clean. bàbá fẹ́ kẹ́ ìmọ̀ owó If you want the Holy Spirit, you enter. nínú ẹ̀mí mọ́ ta fẹ́ fi ṣe ilé fún ẹ̀mí mímọ́ The nínú place where ọkàn we wa want to keep the Holy ọkàn wa ta Spirit fẹ́ fi as ṣe ilé house, fún that ẹ̀mí want mímọ́ to make yẹn as house for ibẹ̀ náà Holy la ti ń Spirit. pààyàn o We are killing someone ibẹ̀ there. náà ló ti jẹ́ slaughter slab Slaughter slab. òun náà là ń ti ń rò pé èèyàn ó ṣe kú ó bá We ṣe are ń lọ thinking kó that someone will kó tiẹ̀ die. kọsẹ̀ kó tiẹ̀ ṣubú inú ọkàn wa yẹn náà In our heart. ẹ̀mí mọ́ ò lè dúró Holy bẹ́ẹ̀ Spirit ẹ cannot má stay jẹ́ there. àgbàgbé Don't let us ẹran ara forget. àti ẹ̀mí Flesh and wọn spirit lè jọ wà níbi kan cannot náà be together. so níwọ̀n ìgbà tí irú èrò yẹn bá ṣì wà Once lọ́kàn that wa thought is in our mind, ìyẹn ni wípé kò tíì sí It vacuum means kò tíì there's sí kò tíì sí empty space there's no kò empty tíì sí space. vacancy There's no fún ẹ̀mí vacancy mímọ́ for Holy Spirit láti wọbẹ̀ to enter. murder
ìpànìyàn. So ẹ jẹ́ ká dẹ́kun ẹ̀. So If you stop are it. found doing all these things, tó bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí today let's do away with it. lónìí ẹ jẹ́ ká sá fún un. Let's change our ẹ ways. jẹ́ ká yí ọ̀nà wa padà. Tó bá ṣe pé àrékérekè ń tiwa, tó bá ṣe pé ìpànìyàn ń If it tiwa, is killing, ẹ jẹ́ ká yí ọ̀nà wa padà. let's change our ways. Tó bá ṣe pé lóòótọ́ If truly là ń pòǹgbẹ fún we are ẹ̀mí thirsty mímọ́, for this Holy Spirit, drunkenness, ìmútípara, ìmútípara, drunkenness. Mo sọ nǹkan kan fún wa ní Deborah's class. I told us something in Nígbà the tá a last ṣe class. mixing, When we are doing èèyàn a lè mú mi meeting, kó di ìmútípara you fún. can drink water and become A drunk. lè mú omi You can kó drink di water ìmútípara. and become drunk. Mélòó How many làwa tá a mix ẹ̀. are those that are mixing Bẹ́ẹ̀ it? kàn ta díẹ̀. Just Díẹ̀ náà ní mixing. ṣe bí kéèyàn mú kó téèyàn bá ti máa ṣubú lulẹ̀. Those that are not Kò tí falling ì down bá aṣẹ́ jẹ́. has not destroyed Bẹ́ẹ̀ us. kàn ta díẹ̀ sómi. Just little to water. Nígbà tí omi yẹn gangan Once that tó water lè di ìmútípara can fún come wa. to drunk for us, Sọ Ọlọ́run ní ká do away with it. that Ká we tún should sẹ́yìn do fún. away with drunk. Gbogbo ohun tí ó bá lè jẹ́ What can ìmútípara. Bóyá oúnjẹ àjẹpara gan làwa ń maybe jẹ. it's too much of Ẹ jẹ́ food. ká tún sẹ́yìn fún. Let's run away from Yàtọ̀ it. sí pé ẹ̀mí mímọ́ ò fẹ́. Apart from Ó Holy tún ṣe Spirit, jàǹbá fún ara wa. it has harm. Ó tún ṣe jàǹbá fún ara It wa. has harm to the Àkókò body. nígbà wa láti pé ohun Signs tí mo do wá not síbí take lónìí us. wá ṣe kọ́ nìyẹn. This is not what I've come here to Láti do sọ fún today. wa kí ni àwọn ìjàǹbá The harm tí oúnjẹ àjẹjù tàbí that ìmútípara too much of tí ó food ṣe and nínú àgọ́ ara drunkenness wa. cause in the body. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ But Holy Spirit kò fẹ́ àwọn nǹkan does not wọ̀nyí. want these things. Tá bá tún wò síwájú, If you look forward, ó pọ̀ lọ bẹ́ẹ̀. it's so Ní many ìkẹyìn, at the end. mo fẹ́ kẹ́ bá wa ka ìparí ẹ̀ yẹn. Galatians 5, 21. 21. Yes, sir. Yes, sir. Àti irú wọn ni. And such life. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Àwa tá a ti sùn, praise the Lord. Hallelujah. Àti irú wọn ni. And such life Ìyẹn ni pé kò parí síbẹ̀. that does not end there. Pé gbogbo èyí tí wọ́n lì sí nínú All they have Bíbélì. listed in the Bible. Ọlọ́run ṣe nǹkan kan ò sínú ayé There tèmi. is no one in my Ṣùgbọ́n life. ìgbéraga tó wà nínú But ayé that tiwa. pride in our life Ṣé àwọn pé kò sínú ohun tó kọ sílẹ̀? is not what is written Ṣùgbọ́n wà lára down, àwọn irú wọn ni. but it's part of the such lives. Ìgbéraga yẹn gan yára pààyàn ju That kan pride ju kills àwọn so tí wọ́n ṣe than àkọsílẹ̀ the rẹ̀ lọ. one that was wrote down. Ó ìjẹ́ ohun tí Bíbélì ò fẹ́. The Bible Ó don't ní ó wá want. gbéraga lókèrè réré. Looking at the pride Ó of sì Pharaoh júbà onírẹ̀lẹ̀. and humble the Ó júbà onírẹ̀lẹ̀. So Bíbélì ò fẹ́. Ẹ̀mí mímọ́ ò Holy fẹ́. Spirit does not want it. Àwọn irú wọn ni. With such lives. Ìyẹn ni pé name it. Ó anything tá a bá lè dárúkọ. Whatsoever Tó we jẹ́ can ohun name, ìríra. that is Tó jẹ́ ohun tí ẹnìkan tí wọ́n ṣe fún wa. what we Tí do ò ní for tẹ́ wa us lọ́rùn. that will not please Ká má us. ṣe fún We should ẹlòmíràn. not do it for another person. Ṣé àwọn pé gbogbo wa la mọ̀ That we know ohun tá a fẹ́? what we want. Gbogbo wa la mọ̀ ohun tá a fẹ́. Everyone knows Àwọn tí what wọ́n ṣe we àkọsílẹ̀ want. rẹ̀ fún wa ní Bíbélì yìí gan. Ẹ jẹ́ ká kí n kàn sọ fún ẹnìkan. Let me Bóyá tell sísà mi someone, yìí. my Pé sister. òkè wọ́n sọ̀rọ̀ ìbínú. I've talked about Ẹ kàn hùwà ìbínú sí mọ́mì. do a little things to mommy. Ká wá wò bóyá ó máa tẹ́ wọn lọ́rùn. Maybe she will like it or Wọ́n not. níwọ̀n ìgbà tí mọ́mì ò bá ti ní faramọ́. Mommy will not be Ìyẹn ni pé pleased. mọ́mì náà ò gbúdọ̀ ṣe é fún Mommy wọn. should not do it for her. Táwa bá ń sọ̀rọ̀ èèyàn If lẹ́yìn. you are talking backbiting, Ẹ jẹ́ ká kọ́kọ́ rò ó. let's think. Pé ká ń pè mí gangan ní tọ́pìkì tí wọ́n á What discuss if níbí. I am the topic being Báwo tí mo discussed wá here, gbọ́? and I Báwo heard? ni ó ṣe rí How lára will mi? I feel? Ká pè mí náà lo àgàbàgebè fún. That they use Tí wọ́n sọ tricks fún mi for. pé ẹ lọ wò ta wọ́n ti Go kówó and lẹ̀ do fún ẹ nothing níta. and drop money for you outside. Táwa dé tà yẹn tá And à we ń get bá. outside and the money. Kẹ́yìn pé torí pé ó jáde ní ìfá àbótí bẹ́ẹ̀ kó síbi mútò yẹn. Maybe to bring it Kí lá sọ back. pé ó ṣe fún wa? What will Á ló ń lo àrékèrèkè fún wa. that person is Ṣé inú using wa ó dùn tricks? sí i? Are we going to be happy? So tínú wa ò bá ti ní dùn If sí we i, are not going to be ẹ má happy, jẹ́ àṣe fún ara don't let ilé wa. us do for a Ẹ má jẹ́ neighbor. àṣe fún Don't let ẹnìkejì us wa. do it for a neighbor. Ó ti jẹ́ ohun tí ẹ̀mí mọ́ ò fẹ́. It's what the Holy Spirit Anything does tá ò not bá want. ti ní tí ò bá ti ní tẹ́ wa lọ́rùn. What will not pleases Tá ò bá ní us. fẹ́ kí ẹlòmíràn ò We ṣe don't fún want wa. another person to Ó do it jẹ́ for ohun tí us. ẹ̀mí mímọ́ ò It's fọwọ́ sí. what the Holy Spirit does not Ó want. jẹ́ ohun tí ẹ̀mí mímọ́ ò It's fọwọ́ sí. what the Holy Spirit does Tá not bá wo want. àwọn iṣẹ́ ẹ̀mí If you mímọ́, look at the works of the ó Holy jẹ́ àwọn Spirit, iṣẹ́ tá a lè ṣíà pẹ̀lú it's the ẹlòmíràn. work that we can share with Àtọ́gbẹ́ ìmọ̀ another jẹ́ ẹ̀mí person. tó ní ìfẹ́. Holy Spirit is the Á spirit rí of pé tá a bá love. fẹ́ ẹlòmíràn If inú we ẹni love jáde. another person, Àwa náà fẹ́ kẹ́nìyàn ó we fẹ́ràn wa. want that person to love us Àwọn ohun also. tí ẹ̀mí mọ́ fẹ́ ní. What the Holy Spirit wants. Ṣùgbọ́n ìpànìyàn, Killing. àwa ò ní fẹ́ kí wọ́n pa wá. We don't want anybody Kí to ló dé kill tá à ń us. ṣekú pa Why ẹlòmíràn? are we killing Ó another jẹ́ ohun person? tí ẹ̀mí mọ́ ò It's fẹ́. what the Holy Spirit does Ó not jẹ́ ohun want. tí ẹ̀mí mọ́ ò fẹ́. It's what the Holy Spirit does Àwọn not nǹkan want. yìí ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan. These are Ẹ̀mí the ò things fẹ́. the Holy Spirit don't So want. lẹ́yìn gbogbo àwọn nǹkan tá a sọ yìí, After this, tí mo fẹ́ ká kíyèsí, I want us to be tí mo watchful fẹ́ of. kí ẹnìkọ̀ọ̀kan wá lọ I want sílé us to go láti home tún gbé yẹ̀wò. to what? To look into. Galatians chapter 5
from verse 19. Galatians 5:19 to ẹ jẹ́ 21. ká lọ sílé káwọn Let's gangan go jókòó. home and see. Tó bá ṣe Yorùbá la lè If kà. it is Yoruba, we Tó can bá ṣe read. pé English If ni ó it wọ orí is wa English dáadáa. that we enter our Ẹ brain jẹ́ ká very jókòó well. ká kà á ní Let's kọ̀ọ̀kan. sit and read it one Ká wá after the gbé wá other sínú ayé wa. and bring it to our Pé lives. èwo ló wà nú That ayé which mi. one is in my life? Bóyá mo mọ̀ ọ́ tí mo Maybe ń I ṣe. know I'm Bóyá mi ò doing it. tiẹ̀ mọ̀. Maybe I don't know. Ṣùgbọ́n mo kàn bára mi tí mò ń And I ṣe. met myself doing Ẹ jẹ́ it. ká ké pe Ọlọ́run. Let's call unto Pé God. Ọlọ́run kọ́kọ́ bá mi mú ẹran That ara yìí God take kúrò. away flesh. Torí pé mo mọ̀ pé eléyìí ò ní gbà mí mọ́ láàyè This one láti wá nú cannot ayé give mi. space to the Holy Spirit. Ká kọ́kọ́ mú kúrò You náà. should chase this away. Nígbà náà, Then, ká wá dúró níparí ẹsẹ̀ Bíbélì. now stand at the Pé head. kí ni àwọn nǹkan irú wọn ni What are the such tó lives wà nínú ayé that is tèmi? in my life? Lóòótọ́ bóyá kò sí Truly, àkọsílẹ̀ maybe irú it àwọn was tí not wọ́n ti kà written síwájú. down. Ṣùgbọ́n ṣó wà lára irú wọn ni? Maybe it's part Tí of the Bíbélì ń such sọ. lives that the Bible is Tá a bá saying. sì wò ẹ jẹ́ ká wo àwọn ìwà wa ká máa Let's wò ó look ní at our kọ̀ọ̀kan. behavior and character. Ìwà tó wà nù mí yìí. Character in me. Ṣé tí mọ́mì Tọ́pẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ lé If mi mommy talking beside my tí wọ́n bá house, ṣe é fún mi she do it for me àbí wọ́n ṣe é fún àwọn ọmọ or do mi it for my children. ṣé màá sọ pé wọ́n ṣeun? Will I say thank you? Ṣé màá kan sára sí wọn Will pé I ẹ say tún ṣe é lọ́la? thank you? Do it tomorrow. Ṣùgbọ́n nígbà tá a bá ti ń fẹ́ kán tuntun ṣe But if tó you ṣe pé don't want ìtàn us to ṣe yẹn gan repeat inú wa ò dùn it, sí we are not happy with what ẹ she jẹ́ did. káwa náà mú kúrò nínú ayé Let's wa take it away from our káwa life. gan má ṣe é fún Don't let us do it for others. Ọlọ́run ràn wá lọ́wọ́ God will lórúkọ help Jésù. us in the Ẹ name jẹ́ ká of dìde Jesus. nígbà tí a Let's gbàdúrà. rise up as we are praying. Tó bá ṣe pé Ọlọ́run là ń pa If fún it is God we are clapping for, ẹ jẹ́ ká pa dáadáa. let's clap it very well. Amen. Amen. Mo fẹ́ ká lọ gbàdúrà. I want us to Kí ni pray. iṣẹ́ ẹran ara tó kù nínú ayé What is tèmi? the work of flesh that Kí ni remains in iṣẹ́ ẹran ara my tó life? kù nínú ayé What are tèmi? the works of flesh remaining in my life? Oníkálukú ló mọ ibi tí bàtà ti ń ta Everyone lẹ́sẹ̀. knows where the shoe is teaching us. Bá a ṣe mọ ẹ̀dùn ọkàn wa, As we know our tá a mind, mọ ohun tá à ń retí lọ́dọ̀ and we know Ọlọ́run. what we are expecting Bẹ́ẹ̀ from náà la God. mọ ibi tá a kù sí. We know where we are Níwájú left from Ọlọ́run. in the presence of So let's God. go before God. Ẹ jẹ́ ká lọ síwájú God. Ọlọ́run. Ọlọ́run, Where am I guilty? ibo ni mo ti jẹ̀bi? Where am I guilty Ibo mo ti jẹ̀bi? of these things? Gbogbo nǹkan wọ̀nyí. Where is this work of flesh still reflecting in my Ibo life? ni iṣẹ́ ara ìtí Which farahàn ones ọjọ́ am I ayé still mi? harboring? Èwo ni mo ṣì ń bọ̀wọ̀ Let's fún? cry unto Ẹ God. jẹ́ ká pariwo Ẹ sí jẹ́ ká pa Ọlọ́run. ká bẹ̀bẹ̀ ká pariwo Let's sí Ọlọ́run. beg to God. Pé Olúwa nǹkan báyìí, This, nǹkan báyìí. this. Mi ò ní fẹ́ ká tan ara wa. I don't want us Ẹ to má jà deceive tún lo ourselves. àgàbàgebè yẹn pẹ̀lú Don't Ọlọ́run deceive láti máa sọ pé Ọlọ́run the God. o kúkú mọ̀ mí. You know me. Ẹ ọmọ kan mi gbogbo ibi You tí know mo my bá kù heart, sí. wherever No, I am àwa led. gangan mọ ibi tá a kù We know sí. where we are. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run Let's Olúwa. tell it to God, the Ibi Lord. báyìí ló kùnú ayé This mi. place is what remains Ìbínú in my díẹ̀díẹ̀ ló life. sì jẹ́ This tèmi. little anger is Olúwa mine. ṣàánú fún mi. Lord have mercy on Bá mi mú me. kúrò. Take it away. Olúwa èmi sì máa ń ro bí ó ṣe bàjẹ́ I fún still ẹlòmíràn. think how someone's Olúwa bá mi mú destroyed. kúrò. Lord, take it away. Èmi ò mọ̀. I don't Ó know. wù mí kí n fẹ́ràn ẹ̀. I supposed to Ṣùgbọ́n tí mo bá wish ti the rí Lord ẹ̀ máa ń once bí I'm mi seeing ní. the person I do Ọlọ́run get ṣàánú angry. fún mi. Lord have mercy Bá on mi me. mú kúrò. Take it away. Ẹ jẹ́ ká pariwo àdúrà Let's shout lórúkọ prayer in the Jésù. name of Jesus. Ẹ jẹ́ á pariwo ká sọ fún Let's Ọlọ́run. shout and tell God. Kì í ṣe ohun tá a lè bò má ṣọ. It's not what we can cover. Kì í It's ṣe ohun tá a lè fọwọ́ bò. not what we can cover. Tó bá ṣe àpèṣepá àfẹ́ mi mímọ́. If you want the Holy Spirit, Ẹ jẹ́ ká pariwo ẹ̀ sókè let's sí Ọlọ́run. cry it louder to God. Olúwa ibi báyìí ló kù Lord, sí this nínú place ayé is mi. what is left for me in this Fàánú my mú life. kúrò. Use mercy to take it away. Bóyá ìní ìdáríjì ní tiwa. Maybe it's unforgiveness. Ó wà lára àwọn irú wọn ni. It's part of the such lives. Olúwa ṣàánú fún mi. Have mercy on me. Olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. Bá mi fọwọ́ àánú mú kúrò. Use your hand of mercy to take it away.
Jésù Olúwa wa. Jesus our Lord. Ẹ jẹ́ ká tún pariwo fún Ọlọ́run. Let's cry it loud Olúwa. to God, the Lord. Iṣẹ́ ara olókù tó fẹ́ bà tèmi jẹ́. Which works of flesh Iṣẹ́ ara olókù tó fẹ́ pẹ́ rẹ̀yìn mi. that want to destroy Iṣẹ́ ara me tó lóun ò ní fi mí sílẹ̀ The àbí works tó of bá flesh tì mí that want to leave débi ìyà. and push me Tó bá into tì mí débi suffering. ìjìyà náà. Push me into Olúwa fàánú suffering. mú kúrò. Lord, use your mercy to take Gbogbo it iṣẹ́ away. ara tó kù nínú ayé Every mi tó works fẹ́ of bà tèmi flesh jẹ́. left in my life that want to Jésù destroy mú my kúrò. life. Àdúrà Jesus, lórúkọ take it away. Jésù. Prayer in the name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà Olúwa Let's mú pray. kúrò. The Lord take it away. Gbogbo iṣẹ́ ara tí ò ní fi Every àyè works gba of ẹ̀mí the mímọ́ flesh nínú that will ayé not mi. give space for the Holy Spirit in my life. Gbogbo iṣẹ́ ara tó ń lé ẹ̀mí Every mímọ́ works of jìnnà. flesh that is pursuing the Holy Spirit away. Olúwa mú kúrò nínú Lord, ayé take mi. it away from my life. Olúwa mú kúrò nínú Lord, ayé take mi. it away from my life. Gbogbo iṣẹ́ ara tí ò Every fàyè works gba of ẹ̀mí the mímọ́. flesh that does not give space for the Olúwa Holy lé Spirit. jáde. Lord, take it away. Ẹ jẹ́ ká pariwo àdúrà yẹn. Let's cry the prayer Pé loud. Olúwa gbé That jáde. Ẹ Lord, jẹ́ ká take jẹ́ it Ọlọ́run gbé away. jáde ń sìn. Let God bring it out now Kó tó di pé ó bà tiwa jẹ́. before it destroyed Bí us. ẹ̀mí mọ́ gbá mi gbé The jáde. Holy Spirit bring it out. Mi ò fẹ́ mọ́. I don't want it again. Tá bá ti béèrè fún If ìrànlọ́wọ́. we ask for the help, Ọlọ́run ṣetán láti ràn wá God is lọ́wọ́. ready to help us. Ẹ jẹ́ á pariwo Olúwa lé Let's pray jáde. that Lord bring it Ẹran out. ara yìí náà This ni. flesh. Jésù lé jáde. Jesus, take it Jésù out. lé jáde. Jesus, send it Jésù out. lé jáde. Jesus, send it Ẹran ara out. tí ò jẹ́ kó ń The ṣe ohun tó flesh wù that mí. did not allow me to Olúwa do lé what jáde. pleases me. Lord, Lé send it jáde out. májò bà tèmi jẹ́. Send it out. Don't let Olúwa it lé destroy jáde. me. Jésù Kristi Olúwa wa. Jesus Christ the Lord. Mo fẹ́ ká máa lọ I káàkiri. want us to be going about. Àwọn ohun tá a mọ̀ tó kù nínú ayé wa What yẹn. is left in our Ẹ jẹ́ á life. máa lé wọn jáde. Let's be sending it Pé ìwọ out. ẹ̀mí ìbínú That ìjáde you, this nínú ayé spirit mi. of anger, leave my Àwa life. tá a bá fẹ́, If we want, àwa lè dúró. we can Wọ́n stand. bá ti ń lé ṣáà ìjà máa sọ Once pé the wọ́n máa person wọlé bọ̀. has become- Kí wọ́n lé ẹ̀bẹ̀ yẹn ṣáà máa wọlé bọ̀. Àyè wà ń bí. There is space Tó here. bá wù wá. If you want. Ṣùgbọ́n tá a bá ti If fẹ́, you don't want, ẹ jẹ́ á lé jáde. let's send it Pé ìwọ out. ẹ̀mí ìbínú That you, this spirit jáde. of anger, come Tó bá ṣe out. pé ìjà ń tiwa, If it is jáde fighting, nínú ayé mi. come out from my life. Ẹ̀mí ìpànìyàn The tó wà spirit nínú of mi murder yìí in me, jáde. come Nípa out. orí ọ̀fẹ́ By the Kristi. grace of Mo lé ẹ Christ, jáde, ó yá I jáde, send you àdúrà out. lórúkọ Go out in the Jésù. name of Jesus.
ẹ jẹ́ ká lè jáde. Bóyá wa máa ń tako tó doctrine church. Ẹ jẹ́ lè Doctrine of the jáde. church, let's send it out. Wọ́n sọ fún wa pé jẹ́ You ẹ̀mí are tí told Ọlọ́run that ò it's the fẹ́. spirit that God does not want. Let's send it out. Pé gbogbo ìwé ẹ̀mí ẹrẹ́sì You spirit of heresies, jáde nínú ayé mi. go out from our lives. Ẹ jẹ́ lè jáde. Let's send it out. Gbogbo ẹ̀mí tá ò fẹ́ tí ò fàyè gbà ẹ̀mí That do mímọ́. not give space for the Holy Ẹ Spirit. jẹ́ lé wọn jáde Let's báyìí. send them out Ó now. jáde nínú ayé That mi. come out from our Mi ò lives. fi ọmọ máa I lọ. don't want you again. Come out. Mo fẹ́ kẹ́ mo wá I nínú want ayé Holy mi. Spirit to come into my life. Ìwọ ẹ̀mí ara You jáde. spirit of flesh, go Ìwọ out. iṣẹ́ ara The jáde. works of the flesh, go out. Tó bá ṣe ẹyọ̀kan yẹn ló kù. Maybe it is one that Ẹyọ̀kan tó kù yẹn remains. sì lè ba The tiwa one jẹ́ that jáde jáde. remains can destroy life. Títí wá bá ju ẹyọ̀kan lọ If jáde our own is jáde. more than one, let's Orí send ọ̀fẹ́ it kan náà out. ló wà fún wa. There is one grace for us. Ẹ já lè síta. Let's send it out. Fún ìwé ẹ̀mí báyìí That báyìí you àtẹlé this àti spirit, yẹn. this and Ó yẹ that. kẹ́rù yín kẹ́ Pack jáde. your load and go out. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jesus Christ's name, our Lord. Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀mí mímọ́. Let's ask for the Holy Spirit. Bí ẹ̀mí mọ́ wọnú ayé Holy mi. Spirit, come into my life. Ṣùgbọ́n ká tó béèrè fún ẹ̀mí Before we mímọ́. ask for the Holy Spirit, Ẹ jẹ́ kí gbogbo wa ó di ojú wa. let's close our eyes. Mọ̀ bóyá ẹnìkan wà níbí. Maybe there's someone here. Bóyá iṣẹ́ ara kan wà tá a ti ń bá jìjàkadì. Maybe there's one work of the flesh you are Tá a ti fighting ń lé with tí ó kọ̀ tí ò that we lọ. have been pursuing and does not want to Bóyá go. ò tiẹ̀ fẹ́. Maybe you don't want. Bóyá wà gan àmọ̀gbà tá à ń wu ìwà Maybe yẹn. we don't know committing that. Bóyá ìwà yẹn àmọ́ bá bó ṣe ń We ṣẹlẹ̀. don't know how the behavior is Tó occurring. bá ṣẹlẹ̀ tán láàrin pé ìwé ẹran ara yóò tún ti wáyé. You have Bóyá lè overcome. kò lọ. Maybe we are sending it Ẹ and jẹ́ it's ká not gbé ọwọ́ going. wa sókè. Let's lift up our hand. Pé ìwọ iṣẹ́ ẹran ara That kan you, wà this work of flesh tí mò ń bá jà. that I'm fighting with, Tí mò ń gbàdúrà tó That- dàbí pàdúrà yẹn ò gbà. that see if the prayer is not being Ẹ answered. jẹ́ ká gbé ọwọ́ wa sókè. Let's lift up our hand. Tá ò bá tijú ẹja If you máa are bọ̀ not níwájú. ashamed, let's come to the front. Kíkọ́ ìpéjọpọ̀ àwọn ènìyàn yìí And the gathering of these people àti orí ọ̀fẹ́ tó wà lórí and òkè the yìí grace on this mountain, kọ́ á fi béèrè fún àánú we should ask for mercy. kọ́lọ́run bá wa lè And jáde. God should send it away. Gbogbo wa tá a wà nínú ìjọ ẹ jẹ́ ká Those gbé in ohùn wa the church, sókè. let's lift up our Bí voice. Olúwa The Lord, gbogbo iṣẹ́ ẹran ara every work of the flesh èyí tó kọ ohùn àwọn ènìyàn that yìí reject the voice of these people, pé a lórí ọ̀fẹ́ Ọlọ́run we use the grace of ní God orí òkè yìí on this mountain. a fi lé wọn We jáde. use it to send them Ẹ away. jẹ́ ká gbóhùn àdúrà Let's sókè lift fún up wọn our àdúrà voice of lórúkọ prayer for them. Jésù. Pray in the name of Jesus. Gbogbo iṣẹ́ ẹran ara tó wà nínú ayé àwọn èèyàn tó jáde síwájú tí wọn ò fẹ́ mọ́. That they don't want again. Olúwa fàánú lé Lord, jáde. use your mercy to send it Olúwa out. lé jáde. Lord, it out. Àwa tá a wà wájú Nàìjíríà máa Those in gbàdúrà front, let us pray. pé Olúwa nípa orí The ọ̀fẹ́ àti Lord, by your ìfàmìróyàn grace and the tó wà lórí anointing òkè that yìí. is on this mountain, Olúwa bá mi lé jáde. it away. Gbogbo iṣẹ́ ara tí mo ti ní Every kó work lọ of sí ò the flesh lọ. that want to go and is not going, Ẹ jẹ́ ká lé jáde pẹ̀lú let's send agbára it Ọlọ́run out tó by ń the ṣàn power lórí of òkè God that yìí. is flowing on this mountain. Ẹ jẹ́ ká gbàdúrà pé Ọlọ́run Let's ìpè pray bàbá wa that lórí God òkè yìí of the calling on this bá mi mountain, lé jáde. help me to send it away. Sábà lè dárúkọ ẹ̀ fún If we Ọlọ́run. can mention it for God, Olúwa the Lord, ẹ̀mí ìbínú tí mo this lé tí spirit ò of lọ. anger that I have that is not Ọlọ́run going, ìpè bàbá wa Símí Ọládọ̀tun the calling of bá mi lé our jáde. father Prophet Simeon Lando to send Olúwa it jọ̀ọ́ away. tán sórí òkè Let yìí. it end on this Má mountain. jẹ́ ó bá mi lọ Don't lé let mọ́. it follow me home.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jesus Christ's name, our Lord. Olúwa mo dúró nínú ìpè. Lord, the calling. Ìpè mímọ́ tí ò ní The àbàwọ́n. only calling that Mo has fi no pè stain. ìránṣẹ́ rẹ lórí òkè That used to yìí. call your minister on Mo this dúró nínú mountain. ẹ̀jẹ̀ Jésù I stand Kristi in the Olúwa. blood of Jesus Christ, our Lord. Ẹ̀jẹ̀ tó ń fọhùn rere ju The ẹ̀jẹ̀ blood that Ábẹ́lì. speaketh good Olúwa mo things. gbàdúrà. Lord, I pray. Gbogbo iṣẹ́ ẹran ara. Every works of the Èyí flesh. tí àwọn èèyàn rẹ tó jáde síta And your yìí. people that came Tí wọ́n out. ti ń lé tí wọ́n They fẹ́ have kó been lọ. sending out that want to Bóyá go. láti ọjọ́ pípẹ́ Maybe for a long time. tàbí lọ́jọ́ díẹ̀. Or a little time. Mi ò mọyì ìgbà tó ti I lò don't nínú know wọn. when they are. How Ṣùgbọ́n many níwọ̀n ìgbà tí days wọ́n they ti have fẹ́ spent. bí wọ́n jẹ́wọ́ But páwọn ò once they fẹ́ have mọ́. used their mouth to refuse and Ọlọ́run reject. ìpè bàbá wa Símọ̀ God of, Ọládọ̀tun. God of the calling of our Olúwa Father. lé Lord, jáde. send it out. Lónìí lórúkọ Jésù Today, in the Olúwa name of lé Jesus, jáde. send it out. Olúwa lé jáde. Lord, send it out. Àwọn iṣẹ́ ara yìí. The works of this Olúwa má flesh. jẹ́ ó bá wọn lọ ilé Don't mọ́. let them follow them Olúwa all. fòpin sí i. Lord, put an end to Nínú ayé it. wọn fòpin In sí their i. life, put an end Nínú to ayé wọn it. fòpin sí In i. their life, put an Nínú end to ayé wọn it. fòpin In sí their i. life, put an Gbogbo end to iṣẹ́ ara it. Olúwa Every fòpin works sí of i. the flesh, put an Bí end to wọ́n ṣe ń it. gbé ìgbé ayé wọn láti As they are ìṣẹ́jú living yìí lọ. their life from this moment Lòdì sí ẹran ara náà. against the flesh. Ẹran náà má jẹ́ ó borí The wọn mọ́. flesh should not overcome them. Olúwa fún wọn ní Lord, ìṣẹ́gun. give them victory. Lórí iṣẹ́ ara náà Over fún wọn the ní works of the ìṣẹ́gun. flesh, give them A ó gbé victory. yín ga. We lift you Ògo fún yín, high. Jésù. Glory be unto Jesus. Ẹ jẹ́ ká máa lọ sí àyè Let's wa. go back to our seat. Bí a ṣe ń béèrè fún As ẹ̀mí we are mímọ́. asking for the Holy Spirit. Fún ẹ̀mí mímọ́ wọnú The ayé Holy mi. Spirit come into my Níwọ̀n life. ìgbà tí ara ti lọ. Once the flesh has Ẹ̀mí gone, mímọ́ lè wọlé Holy wá. Spirit can come in Láti wá fìlì to come and space. fill the space Èyí tí ẹran ara ti that the jáde. flesh has come out. Ẹ jẹ́ ká gbóhùn sókè. Bá bá Let's ṣe lift up fẹ́ our ni ká ṣe voice. As we béèrè. wish, we should Tó bá ṣe ask. pé ìdérí spoon làwa If fẹ́. it is little cover that we Ẹ want, jẹ́ á béèrè. let's ask. Tó bá ṣe pé overflow làwa If bá it is fẹ́. overflow that we Ẹ jẹ́ want, ká béèrè. let us ask. Ẹ jẹ́ ká gbàdúrà Olúwa. Let's pray the Lord. Mo béèrè fún ẹ̀mí I mímọ́. ask for Holy Spirit. Ẹ̀mí mímọ́ wọnú ayé Holy mi wá. Spirit come into my Ẹ̀mí mímọ́ life. kúnnú ayé mi. Come into my Àdúrà life. lórúkọ Prayer in the name Jésù. of Jesus. Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀mí mímọ́. Let's ask for the Holy Olúwa Spirit. fẹ̀mọ́ rẹ kúnnú mi. Fill me with your Holy Ẹ̀mí mímọ́ rẹ. Spirit. Ní àkúnwọ́ sílẹ̀. In overflow. Olúwa fi kúnnú mi. Lord, fill me with your Holy Spirit. Àwa tí ẹ̀mí mímọ́ bá ti wọnú wa, a If lè Holy béèrè Spirit fún overflow. we should ask for We overflow. can ask for more. A lè béèrè fún. We can have it in excess. A lè béèrè fún ní Let's ọ̀pọ̀. ask for that spirit Ẹ of jẹ́ ká God. béèrè fún ẹ̀mí Holy Ọlọ́run. Spirit, I want Ẹ̀mí more mímọ́ mo of you. fẹ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ. Fill me until Fún overflow. inú mi títí àkúnwọ́ In the sílẹ̀. name of Ní orúkọ Jesus. Jésù. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jesus Christ's name our Lord. Èyí tó kẹ́yìn, ẹ jẹ́ Last ká gbọ́ one. ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ Holy lọ. Spirit, don't leave me. Ẹ̀mí mímọ́ má fi mí Holy sílẹ̀ lọ. Spirit, don't leave me. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ Holy lọ. Spirit, don't leave me. Níwọ̀n ìgbà tí ẹ̀mí mímọ́ bá ti wọlé, Once ìyẹn the nípa Holy sọ Spirit pé has entered, ẹran ara má jẹ́ oṣù gbà àkóso ayé Don't mi. let flesh Ẹ jẹ́ ká overtake. gbàdúrà lórúkọ Let's pray in the Jésù. name of Jesus. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ lọ. Ẹ̀mí mímọ́ má dágbére fún mi. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ fún iyè ríra. Má jọ̀wọ́ mi fún ẹran ara.
lórúkọ Jésù Kristi Olúwa wa. Jesus Christ, our Lord. Bàbá wa sí Ọlọ́run wa gbé yín ga. Our Father and our God, we lift you Adá up. òkúkú padà sí We ọ̀dọ̀ turn ní all torí pé glory ìná back to Ọlọ́run you wa. because you are God. Ẹ ṣeun fún ìfẹ́ tí ẹ Thank fi you fẹ́ for wa. the love you used to Torí pé love ńgbà us. tí a tilẹ̀ jẹ́ Because ẹlẹ́ṣẹ̀, when we are sinners, síbẹ̀ ìfẹ́ yín ò still your lópin. love does not Síbẹ̀ end. ìfẹ́ yín tún kúnnú Still wa. your love fills us. Olúwa gbàdúrà. Lord, we pray. Gbogbo iṣẹ́ ara tá a ti ní kó Every lọ. works of the flesh that we have sent Olúwa out, jẹ́ kó lọ. Lord, let it go. Iṣẹ́ ara tó ti fi ayé The wa works of sílẹ̀. flesh that live our life. Lórúkọ Jésù In the wọn ò name ní of padà Jesus, they will mọ́. not return back. Olúwa gbàdúrà. Lord, we pray. Irúgbìn ẹ̀mí mọ́ tó ti wọ inú The ẹnì seed of the kọ̀ọ̀kan Holy wá. Spirit that has entered our Olúwa jẹ́ life, kó máa dàgbà let sí it i. germinate. Ẹ̀mọ́ yín má jẹ́ kó dágbére Don't let fún the wa. Holy Spirit leave Olúwa us. gbàdúrà ẹ̀mọ́ má jẹ́ Lord, kó we pray, dágbére Holy fún wa. Spirit, don't leave us. Ẹ̀mọ́ má jẹ́ kó dágbére Don't fún let wa. the Holy Spirit leave us. Gbogbo ohun tí ẹ̀mí mímọ́ yín lè ṣe. What your Holy Spirit Jẹ́ can kó bẹ̀rẹ̀ do, sí í ṣe nínú let it ayé begin wa. to manifest in our Gbogbo ohun lives. tí ẹ̀mí mímọ́ máa ń fún ni. What the Holy Spirit gives, Wọ́n bẹ̀rẹ̀ sí í let farahàn. them begin to show. Gbogbo ògo yóò sì jẹ́ All sí glory yín. will come to Ògo you. fún yín Glory Jésù. be to Jesus. Jésù Kristi Olúwa wa. Jesus Christ our Lord. Amen. Praise